ẹ mà dẹ̀ tún káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tá à ń bá gbà jẹun. Ọmọdé jókòó àgbà jókòó torí Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la ìdálẹ̀ Ifẹ̀ bàbá àtọmọ ló jókòó yìí wọ́n ní mẹ́sẹ̀ẹ̀jì fún Akóìkí the White Lion. Ẹ bá ń gbóhùn sókè ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Akintoye. Mo kí gbogbo yín o, àtẹ̀yìntẹ́ wà nílé àtẹ̀yìntẹ́ wà ní diaspora, no matter where you may be in the world. Mo kí gbogbo yín ẹ kú ìmúra country wa, ẹ kú ìmúra country yín o. Ọmọ kan pè mí láàárọ̀ yóò ní bàbá òun kan ní kí ni a máa ṣe. Mo ní ẹ̀yin la fẹ́ gba country fún, wàá tètè máa padà bọ̀ nílé kẹ́ wá gba country yín ni, kẹ́ wá sún country yín ṣe, kẹ́ má jẹ́ kán sọ́dà bíi ti Nàìjíríà. Gbọ́dọ̀ gbà pé kán ẹnìkan kan gbé àṣà Nàìjíríà wọ country tiwa o, ó yàtọ̀. Ṣé rírú ìjọba tí Awólọ́wọ̀ ń ṣe ní 1950s tó fi ṣe gbogbo miracles wọn lọ́dún mẹ́fà péré, àwa Yorùbá máa sọ country wa di a great country in the world in less than 5 years. Lágbára Ọlọ́run iṣẹ́ yín nìyẹn o. Everybody be determined. The day is about to dawn, and you should be ready. Èmi bàbá yín mo ready o. Mo ti dàgbà lóòótọ́ ṣùgbọ́n mo ready. I will be solidly behind you. Lágbára Olódùmarè. Ẹ kú iṣẹ́ o. Wọ́n ní kí yín náà ni. Very good. Tó àkí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òun náà nìyẹn dádì ti sọ̀rọ̀ nígbà tásìkò bá tó wá wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí gbogbo àwọn mídíàs. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Òun náà lẹ́rí yẹn o, White Lion àti bàbá wa Akintoye òun la fi wọlé sórí ètò lónìí lábala lérèfé. Abala bí tá a ti ń yọjú lójú wíńdò lójú fèrèsé òun náà lábala lérèfé. Ó dáa wo mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Ìpàdé ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tí ọmọdé ti mọwọ́ wẹ̀ tá a ti ń bá gbà jẹ̀wọ́n jẹ́ lọ straight sórí ọ̀rọ̀ VDM. Oníkálukú ní ti ń kàn lábẹ́ báyìí o fún federal government àti àjọ EFCC wípé kí gan ni very dark man ṣe. Àwọn èèyàn ń kọminú kí ló dé tẹ́ fi pamọ́ bó ní ṣe ń jẹun, kí ló dé tẹ́ wọ́n gbóúnjẹ wá tẹ́ tí ẹ̀ gbà wọ́n láàyè kan gbóúnjẹ lẹ́sùnmọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn Chinese àádọ́dọ̀ arábìnrin kan náà Caucasian òyìnbó ni ká tó lọ sí ọ̀dọ̀ fada èèyàn Ọlọ́run ni wọ́n àwọn náà gbóhùn sáfẹ́fẹ́ ó tiẹ̀ ti pẹ́ tán ti ṣe tiwọn yẹn ṣùgbọ́n ó wà relevant báyìí ayọ̀ lò ká tó wá lọ sọ́dọ̀ Isaac Fayose. Ẹ bá ń gbóhùn Chinko ìsókè ó dọ́gbọ́n sí ìbò. Hold, my brother, what are you talking about? Has been arrested by FCC, like all brothers. Ross is very angry because he's a good person. And it's not just empty talking. Let me tell you how I got to know what we're talking about. There was a Tanzanian named Peter who took Ross shoes, was 1 million cash, and he tried to cheat me. Nigeria's brothers told me to seek VDM's help. I just messaged my program to VDM, and the next day, he make a video to expose it. Later, Ross get a little money back. He was willing to help a stranger, a Chinese, without any reward. So Ross says he's a good person. Ẹ sá mọ́ bínú kì í ṣẹ̀bi wa èèbò ní kúkú ń sọ tó fẹ́ tún jọ bí ẹni pé ó ń sọ Chinko lẹ́nu ní tí ń sọ náà ni wípé èèyàn kan yàn ń jẹ tó sì gbá òun ní ọ̀pọ̀lọpọ̀ owó òun ò sì bọ́ bóun ó ṣe ṣe èèyàn kan sì ní kóun tẹ àtẹ̀jíṣẹ́ sí very dark man ó lóun ò tiẹ̀ mọ̀ pé ó lè dáhùn òun ò tiẹ̀ ní lọ́kàn pé nǹkan kan lè ti ibẹ̀ jáde mọ́ ó ní ó sì ṣe fídíò lẹ́ẹ̀kan ṣoṣo ó lẹ́nìyẹn sì bẹ̀rẹ̀ sí dá owó padà díẹ̀díẹ̀ ó ló yà ń lẹ́nu ó ní èèyàn gidi ní very dark man kan fi ilẹ̀. Hello, EFCC. This is a serious warning, and I hope you guys listen very well. You cannot arrest Very Dark Man, a freedom fighter, like a Tory's leader. You guys should free Very Dark Man within the next 48 hours. Sọ̀rọ̀ yìí ò ní di ọ̀rọ̀ ti Traoré ti Burkina Faso báyìí. Gbogbo ayé káàkiri náà ti ń fohùn ránṣẹ́ o. Wọ́n lè kàn fi Very Dark Man sílẹ̀ ìyá àti ẹ̀ lóhùn fún wọn ní 48 hours. Ìtumọ̀ ẹ̀ náà ni pé ọjọ́ méjì péré. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Isaac Fayose. See finish. Now when EFCC arrest you or arrest someone that have been speaking and talking against them and they refuse to release statements. Don't get me wrong. Arrest is not a problem. I was arrested 2016. Yeah? When they arrest me, when I enter cell, now president of the cell carry me go one bed, orthopedic bed, EFCC cell for Abuja. Yeah. The president of that cell at the time carry me go that bed. Say, now your brother buy this bed when he was here with us. So you, his junior brother, can enjoy the privilege by sharing the bed with the boss. So many great people have been arrested. No big deal. Even EFCC chairman, where they arrest someone now,
His predecessors, whenever they finish, they always arrest them and carry them go DSS or police station. So maybe he too will be arrested after his tenure. We don't know that. But arrest is not a big deal. The thing we're asking for is 48 hours after his arrest. Stop don't leave us guessing, say na GTBO, na Akagon Banko, na Diso. Come out, tell us why you arrest, why the guy was arrested. That's all we're asking. We're not asking for too much. Arrest is normal. Arrest is normal. All the people that have been the FCC chairman in the last 20 years, 90% of them after their tenure. Ìdí abájọ gangan rèé o tí oníkálukú gbogbo ọmọ Nàìjíríà pátápátá gbogbo ọmọ Nàìjíríà kọ àwọn ọ̀tá rẹ̀ wọ́n ní kàn mọ́ dá táwọn sí o táwọn ọmọ Nàìjíríà tán mọ́ òótọ́ tí wọ́n ṣe ń fohùn lẹ̀ tí wọ́n ń fohùn ránṣẹ́ wípé kí wọ́n sọ ìdí tí wọ́n fi mú Very Dark Man kàn mọ́ fi àwọn sínú jújú. Ẹ jẹ́ á sáré dé ọ̀dọ̀ Fadai. Wọ́n ti sọ̀rọ̀ ìtìpẹ́ nípa Very Dark Man bẹ́ẹ̀ làwọn èèyàn náà ń jáde tán mọ rírì rẹ̀ fún iṣẹ́ takuntakun tí ń ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé inú àwọn kan ń dùn ẹ̀rín wọn ń pa mí. In Nigeria, how many of you have heard of Very Dark Man? How many of you have heard of Very Dark Man? He is not your typical religious person, Abi. He does not speak in tongues, he does not kabash. But what God has used him to do in Nigeria, even GOs and powerful prophets in Nigeria, they have not done it. Now the fear of Very Dark Man is the beginning of wisdom. God has used him to bring justice to people. There were people who took money from others to do something, they didn't, and they refused to give them their money until such victims went to Very Dark Man, and Very Dark Man took up the case. But you will never see him as a prophet, and he doesn't care. For you, a prophet is the person who carries microphone like me, carries bell. Here, take it. That is the idea of prophets. Wearing casuals and all of that, prophesying things that don't happen and may never happen. Yóò dá fún ìjàre fada bíbélì náà sọ ní wòlíì kìíní nílùú rẹ̀ gbogbo ẹni tí ó bá ti gbé bíbélì dání nìkan náà wọ́n sí wòlíì. Àwọn ti gbàgbé pé ẹnikẹ́ni tí Ọlọ́run bá rán níṣẹ́ láti rí tú ìran rẹ̀ lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kàn dàbí ọ̀rọ̀ Taore ni ó kàn yẹ pé level sí Taore wà ní Burkina Faso ó ju tiẹ̀ lọ torí Taore ti di president ńbẹ̀ kánirú eléyìí náà wà ńpò president ni yóò ṣe bẹbẹ yóò ṣe ju Taore lọ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wọ́n tó mọ rírì rẹ̀ dandan náà kọ́ ni kí wọ́n géèyàn pọ̀ lẹ́yìn rẹ̀ wọ́n ti kọ́ lẹ́yìn èrò ìpọ̀ lẹ́yìn olódodo ṣùgbọ́n ìwọ̀nba àwọn èèyàn tọ́lọ́run bá fún náà yóò mọ gbilẹ̀ sí ó dáa ẹ má jẹ́ àpẹ́jù lórí ọ̀rọ̀ tí Very Dark Man náà fẹnu sí kán rìlíìsì ẹ̀ kán sì sọ tó ṣe kan sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ wájú èèyàn kan ló sì wá ń di ẹ̀ tó ti sọ̀rọ̀ sí tó ti lu pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà tó taba tínú ń bí àmọ́ náà ṣùgbọ́n àwọn èèyàn ń gbáradì lẹ̀ o àwọn èèyàn bínú GTBC ti ń forí kó lọ́wọ́. ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ atara ṣàṣà dé ọ̀dọ̀ ìkànnú àwọn ọ̀dọ́ yìí ọmọkùnrin yìí tó lóun wẹ ọṣẹ ó ń kánjú ọ̀la ó wá ń rí nǹkan lódìlódì ẹ̀rù ń bà á. Go out I would just start misbehaving and people would just be beating me like I don't know like this is not the kind of money I wanted to make, you understand? So I went for a deliverance and the pastor said that my destiny rejected the money, that I should go and return the money back, you understand? And to be honest, I don't know, I've messaged this person that gave me the money and this person is not replying me again. Like I've bathed the soap so many times, the person is not still replying me, you understand? I don't know what to do and I'm scared like. Kí ni ń ká àwọn ọmọ ìsìn lójú náà láti lówó láti dọ́lọ́là? Kí ni ń ká wọn lójú náà eré kí náà ń sá ìbò náà ń sáré lọ? Bó ṣe ń sáré tó náà lẹ̀mí wọ́n ń kúrú sí. Ọmọbìnrin kan lẹ́tún ń wò iná ọmọ 23 years ló náà ń ké òun ò tí ì achieve nǹkan nǹkan ò sẹ́nu re fóun òun ò tí ì ṣe mọ̀ ní èyí. Kí ni ń ká àwọn ìlú lójú náà? Fast lane náà wà o, fast lane burúkú náà wà o. Today is actually my birthday. My mom came into my room to pray for me. When she was done, she stepped out, and then I realized that so much is going in my life that I don't even do. I just realized I don't have much time left. I'm 23 years old right now. If you add 2 more years to my age, I'll be 25. I've not figured out my life. I have no businesses. I'm not working. I'm not in school. I have no relationship.
That was even funny. I'm just living each day as it comes. I know that this is not doing all the plans that God has for me. It cannot be. It cannot be, because it cannot create me and keep me in this world just to be there, just to occupy space. No. Even if that's the plan that He has for me, I know that I want more. I know that I can change it. Do you understand? I just don't know. The feelings are, it's really overwhelming. Seriously, it's overwhelming. There's no time. That's how I feel. I feel like there's no time. ẹ jọ tá ń mọ̀ bí ọmọ yìí ẹ tètè bá a sọ fún wọn o torí òbí rẹ̀ lè mọ̀ gbogbo kìíní tí ń post ní ìsìn òbí rẹ̀ lè mọ̀ rárá ẹ sọ fún wọn kó tètè mú so kó mọ̀ rè para rẹ̀ there is no time tí ń pariwo yìí kò yíya fún o kó rè ṣe nǹkan mi kó rè wá iṣẹ́ ṣe o kó rè busy bó ṣe tẹ́lọ̀ ni ó kọ́ bí ó bá fi máa tẹ masíìnì tí ó fi kọ́ ọmọ sí ń tẹ masíìnì nǹkan ó ṣẹ̀nu rè fún o ẹ jọ̀ọ́ o. ìkànnì wọn tó lélẹ́yìí o eléyìí tí ẹ̀ kówó dání ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ ẹnu rẹ̀ ẹ rí i pé ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe eléyìí kò tiẹ̀ gbogbo tí ń ṣe àwọn tá a kọ́kọ́ fi hàn yín kò bá òun olóṣó lélẹ́yìí ń gbé kiri ó sì ń sọ ní ọgbà tó ń bá ti bó lóṣooṣùn ló máa ń rí owó mo ní irú kádàrá wò lélẹ́yìí wọ̀ lọ. láwọn èèyàn bá ní ṣé ó ń fi olóṣó gbígbé olóṣó sùn ṣó ń fi ṣe sogúndogójì ni àbírú kí lélẹ́yìí ṣé kò wọ́n bá yá ara rẹ̀ jẹ́ báyìí. The money I spend for Olosho for weekend, the following week, if you say no go even reach 5 days, I dey get that money like double, ×1 ×2. I swear, see. Now last week, we have spent 200k while you lodge apartment, carry Olosho. See, now this week, see, you never even reach 5 days, see, 500k. I swear. Then this 500k now go see use and now lodge carry Olosho. That is next week now. I feel they get like 1 million now. I don't just know how. I know how they run this thing. I've been a luck. Olosho they give luck. When I go stay here, next week I go see 1 million for my hand and I still Olosho go use lunch. Oh Jehovah. Hi. Olosho not. I love you, Olosho. ṣùgbọ́n àwọn tó yeye wọ́n ní kọ́mọ́ dá lóhùn o wọ́n ní rọ́ ní pa o wọ́n ní ẹ lọ wo hòtẹ́ẹ̀lì tó ti gbé Olóṣó lọ wọ́n ní ṣe ìṣekú ti fi Olóṣó ṣoògùn owó wọ́n ní ẹ mọ́ gbọ́rọ̀ wọn gbọ́ ọwọ́ wọn ò mọ̀ bó ṣe rí wọ́n ní bó ṣe máa wá sí orí ẹ̀rọ ayélujára rẹ̀ tán wá mọ́ confuse àwọn akẹgbẹ́ wọn ìkan ló lòun wẹ ọṣẹ báyìí tí ẹ̀mí burúkú ń lé òun kiri ilé ìjáde ní tóun bá gbé Olóṣó ibo ló gbé Olóṣó lọ ṣé ìṣepò ó ti gé lápá ó ti gé lẹ́sẹ̀ wọ́n láwọn tán ń wáre o tí wọ́n á ń fi owó sùn àbírú kádàrá wo nìyẹn obó Olóṣó sùn ó mẹ́kì dọ́bù sógúndogójì Olóṣó. ẹjẹ́ akọ́ǹbẹ́ ò ẹjẹ́ àdọ́dọ̀ NDLEA ọwọ́ ti ba arábìnrin kan tí wọ́n sọ wípé ó ń kó oògùn olóró ẹ̀wò ó pákéjì ẹ̀ sínú agolo chọkọléètì oríṣiríṣi nǹkan sà pákéjì rẹ̀ ó fẹ́ gbèjà ọwọ́ NDLEA sábà. Nàìjíríà ti wá dẹnu kọlẹ̀ èyí tí ò sọ́sẹ́ èyí tí ò wẹ́sẹ́ àwọn ń gbé oògùn olóró wọ́n sà ń wá ọ̀nà kanjúkanjú ọ̀nà bàràǹdà ọ̀nà kóyákóyá fast lane náà wọ́n wà furious láti lówó wọ́n ń kánjú ọ̀la bẹ́ẹ̀ náà ni wọ́n dájú mọ́ kò sí tán lè fi ṣe owó bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn encourage ara wọn lórí irọ́ pé sá ti lówó ó bá ti lówó kò sí nǹkan kan mọ́. wọ́n nígbàgbọ́ wípé lẹ́yìn owó ni before owó ni after owó ni wọ́n mọ́ lọ́mọ wọ́n ti fi ẹ̀mí wọn fún Sátánì wọ́n ti ta sóòlù wọn owó kò sí tán lè ṣe fún owó bí society bá sì ti wà tó ti dì bẹ́ẹ̀ tí everybody wà desperate ló bá tán ọjọ́ tí society bẹ́ẹ̀ yóò bá dẹnu kọlẹ̀ yóò kàn pack up lọ́jọ́ kan náà ni kò ní ìdí kógun ṣẹlẹ̀ ní tí ń ṣẹlẹ̀ Nàìjíríà nù expiry date ẹ̀ ó súnmọ́lé. ó yá ìwà bá ń dá sọ̀rọ̀ yìí ń mọ̀ bí mo ṣe lè ṣẹ́tù rẹ̀ láàrin tẹ́nàntì àti láńlọ́ọ̀dù ni o arábìnrin yìí ni ó gba ṣọ́ọ̀bù rẹ̀ ò rí rekete báyìí tẹ́lẹ̀ ó náwó náírà ó tún ṣe ó fi ṣọ́ọ̀bù yẹn dára orí láńlọ́ọ̀dù rẹ̀ wú láńlọ́ọ̀dù bá lóun ò fẹ́ ń bẹ̀ mọ́ tàbí kó san dọ́bù iye tó ń gbé ṣọ́ọ̀bù fún tí ò tí ì lọ́jọ́ kan ń bẹ̀
ló bá fìbínú ló bá já gbogbo ẹ̀ pé kàkà kíkú mọ́ jẹ ṣèṣe yóò fi ṣàwàdànù ni pé òun tó náwó nára ọ̀tọ̀ lówó ṣọ́ọ̀bù òun ní kò ná owó tó báyìí sórí ṣọ́ọ̀bù ń bọ̀ tún ṣe standard òun lòun fi ṣe òun ò tí ì lówó nǹkan wá léun wá fẹ́ mọ forí gbálẹ̀ ó forí ìnalẹ̀ náà ni ẹ gbọ́ wọ́n ti ń já o ẹ wo gbogbo ohun tó ṣe sí ṣọ́ọ̀bù ó tún ṣe bọ́gláàrì sókè káwọn olè mọ́ bá dà ṣọ́ọ̀bù látòkè bó ó tún ṣe dáadáa láńlọ́ọ̀dù bá ń bínú bó bá ṣọ́ọ̀bù ń jẹ́ ẹ gbọ́ ṣé ó dáa bó náà sì bàjẹ́. ẹ já kó ń bẹ́ẹ̀ ẹ já débi ìgbéyàwó yìí o bí ṣe ń lọ́nú ayé ní ìsìnrè o ò ràǹkárá ó jẹ́sẹ̀ mọ́ o ṣùgbọ́n kò tiẹ̀ yé wa bóyá Nàìjíríà ló ti ṣẹlẹ̀ ìnáwó wedding ti wá gara àwọn èèyàn wọ́n ń ranjú mọ́ra wọn ni àtọkọ àtìyàwó ẹ ò bọ́ ṣe dẹ́ngẹ́ post tán jókòó ń rò pé Nàìjíríà ni. kó o tó gba souvenir o ní láti kọ́kọ́ fún mi ní ẹ̀bùn náà ẹ̀bùn kí ló nífẹ̀ẹ́ mi àtìyàwó mi ó mọ̀ ń kanra mọ́ gidi mọ́ ni ayé rí ó láti fowó sínú envelope kó o tó gba souvenir kí wàá ní souvenir náà abọ́ mo lélẹ̀ lágbára ò pé gbọ́dọ̀ jẹ́ Nàìjíríà só ti wá le tó báyìí ní ẹ̀tún wò ọkùnrin kan ló tún wá fún ní kínní ó yá ìwọ náà lọ gba souvenir tiẹ̀ eléyìí ní agbára o èmi ò ríro eléyìí rí o ságídí náà fi ń ṣe wedding ni ṣé wọ́n ń ta souvenir ni èmi rò pọ̀ fẹ́ ni ó tiẹ̀ wá ká ọkọ ìyàwó yìí lára débi pé info mọ́ owó ọwọ́ wọn ni. ó dá ẹja súrédé ọ̀dọ̀ Mark Zuckerberg tó ní Facebook ó náà ló ti ra WhatsApp fún ọ̀rán tẹ̀ ń wò yìí nígbà tó wá sí ṣé Nàìjíríà ló wá àbí ó dà pé Nàìjíríà ni bóyá bọ̀dà Kúnlé Afọláyàn sì rèé mí tiẹ̀ ní ìlú òyìnbó ni n ò mọ̀ kí n mọ̀ sọ tí mi ò mọ̀ ṣùgbọ́n tá a wá sọkọ́nù kì í ṣe lórí ọ̀rọ̀ pàdé wọn ó súnmọ́ náà nítorí tí wọ́n jọ ń sọ ń bẹ̀ náà ni nípa ọ̀rọ̀ Facebook monetization kó tó di pé wọ́n gbé monetization wọ Nàìjíríà ni. ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ ẹjọ́ tí wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́ tán ti gbé ìyẹn WhatsApp lọ ilé ẹjọ́ ni wàhálà ti fẹ́ bẹ́ẹ̀lẹ̀ tí Facebook àti gbogbo ọmọ ìyá rẹ̀ lábẹ́ òbúradà Mẹ́tà tán ti láwọn fẹ́ fi Nàìjíríà lẹ̀ yóò léwu díẹ̀ o ẹ jẹ́ mọ̀ pé àwọn olórí yín ò sọ̀rọ̀ mo wá ń wò pé ṣé ń bí wọn pẹ̀ ń lo Facebook ni. yàtọ̀ sí àwọn tó ń pawó lórí Facebook Nàìjíríà ẹ ń bá mọ̀ pa $50 ń bẹ̀ ó mọ̀ ti ju minimum wage tí ìjọba Nàìjíríà ń san lọ. mo ní yàtọ̀ sí yún ṣé torí pé wọ́n ní wọ́n insult àwọn wọ́n ń bú àwọn. ní Facebook ṣe ní òun ń lọ tòun tọmọ ìyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé àti Instagram gan mo ń gbọ́ pé wọ́n ní àwọn gan fẹ́ kú tí Mẹ́tà bá fi lè kú o abẹ́ Mẹ́tà náà ní Instagram wà ibẹ̀ ní WhatsApp wà ibẹ̀ ní Facebook wà ẹ mọ̀ làágùn bó làwọn èèyàn ṣe mọ̀ pé àwa tá a wà lábroad ẹ mọ̀ pé directly tí ń bá inú o ẹ wo ibi tí àwọn gọ́fìmẹ̀ntì yín fẹ́ tì í dé. yàtọ̀ sí yẹn o orí ọ̀fẹ́ táwọn èèyàn rí lórí pé wọ́n wà lórí ẹ̀rọ ayélujára ní ó jẹ́ kẹ́lòmíì ronú para rẹ̀ o ní ó jẹ́ kẹ́lòmíì ronú para rẹ̀ Nàìjíríà o bí ò bá wá sí Facebook kò sí Instagram kò tún wá sí WhatsApp mọ́ tí ò tún wá sí ná yóò ga o ṣùgbọ́n àjọ FCCPC ti sọ wípé àwọn ò ní gbà kan sá lọ wọ́n sàsan $220 million wọ́n ṣe wá fẹ́ mú Facebook àti WhatsApp àti Instagram lẹ̀ kò tí ì yé mi o gbogbo àwọn celebrity yín wọ́n làágùn bí tó ti ń pawó nù. I have said it. Nigerian youths, they are complacent. They are quiet. All they do is grumble. We need to have constructive interaction. Do you understand? All I hear is grumblings and insults. That's not helpful. Ìyá ìsìn fi career political career rẹ̀ ó tiẹ̀ ti fi ṣeré ó ti dànù fọwọ́ ara rẹ̀ dànù ṣé ẹ rántí rẹ̀ Ìrètí tó sọ̀rọ̀ tó ní tóun àti Natasha jọ wà nílé ìgbìmọ̀ asòfin àwọn mẹ́rin náà ló wà ń bẹ ìkànnù wọn rè tó sọ̀rọ̀ kò bá kún gbèsè Natasha tó ní kò wá sọ fóun wípé àpábí ó ṣe báun fún ó yẹ kó fi tóun létí òun ní mọ̀mọ́ rẹ̀ òun lòún wà bí ìyá fún. This is your country, own it. You have another country, I don't have another country, so we have to make it work. We have to do whatever is necessary to reclaim our country, whatever is necessary to make sure that this country works for everybody. So people are saying that the government should cut costs. I agree, government should cut costs. So why should they cut costs? Have you made them cut costs? Tell me, have you? Other than you should.
But Nigeria is putting pressure on the government. How? To reduce cost of government. How? Every year. Every year, what do you do to put pressure on the government? By telling them that they should. I haven't seen a concerted complaint. I really haven't. And all I see is most people is about me. You understand? If I'm not, your direction to get things for other people may vary. Your direction may be very different from his, and vice versa. But let us see something. I want to see something. I'm sure other leaders want to see something. But all I see are young people who complain and constantly just insult their leaders. But they do not constructively engage the leaders. Do you understand? Mother alone won't play politics ni o wa olùgbèjà Wike fojú ẹ̀ hàn ìmọ̀ bóyá no tó defect àmọ́ wò ẹgbọ́n tó sọ ń bì ó lè gbèjà òun nígbà tí Wike gbógun ti òun. All right, we all complain about the minister of FCT, right? Please tell me what you people all do. The minister is an emissary of the president. The president is the de facto. Is it a letter you guys have written to the president? Is it a complaint? Is it a platform? Tell me. None. All you do is insult him, insult the minister, insults me. How does that get you anything? Do you understand my point? I want to see things that will make a difference. Oh, we don't like this. We need you to do A, B, C, D. Okay, if you don't do it, we will do X, Y, Z. And then do X, Y, Z if they don't do it. And I'm sure most of the time, if you put enough pressure on any government, governments are defined by the well-being of the people. If you put enough pressure on any government, they will. It's not enough to say, I don't want dodo, but you don't say what you want to eat. Do you understand what I'm saying? So my advice is not to government, it's to you. Ó ti ẹ̀dá dòdò tẹ́dá kan náà ẹ ti jẹ dòdò wọ́n ti wá fọmọ ọwọ́ dòdò rọmọ onídòdò yín ní dòdò ẹ mọ̀ gbọ́ complain wo náà ọmọ Nàìjíríà tún fẹ́ complain táwọn ètí ò yẹ kétí wọ́n là sí sódì ìgbà tán bá forí dólẹ̀ àwọn ò fẹ́ bá wọ́n ń pariwo títí wípé Wike ń da rivers irú ṣé Mr. President ò fi ti ara wọn gbọ́ kan kọ lẹ́tà ta ni ó fi lẹ́tà jíṣẹ́ níbo náà fẹ́ kọ lẹ́tà lọ sórí àwọn ará bíi àbùsí wọn pọ̀ mọ̀nàfìkì wọn pọ̀ àwọn tẹ́ ẹ pèlò lórí rèé o àwọn náà tún wá ń padà pè yín lórúkọ nígbà tó ń bẹ̀bẹ̀ bò pé kán dìbò fóun gẹ́gẹ́ bí ó náà ní agbára o gẹ́gẹ́ bí the only senator tó wá láti olúùlú Nàìjíríà l'Àbújá ṣùgbọ́n Wike fi ojú rẹ̀ gbólẹ̀ ó wá ń wá ẹni tí ó bò ń gbèjà ó ń wá ẹni tí ó kọ lẹ́tà kò gbádùn bọ́n ọmọ Nàìjíríà bọ́n ṣe pariwo tó sórí senate president tán complain lórí ti Natasha ó wà lára àwọn tán frustrate effort ọmọ Nàìjíríà tọrọ Natasha tó fi débi tó dé yìí. Ó dá ẹ̀yin ọkùnrin ẹbọ bí o wọ́n lá advice fún wa o ìkànnà àwọn pastors ní advice fún wa o ẹ jẹ́ á gbọ́ advice rẹ̀ o bóyá yóò ṣe wá láǹfààní o. Want to encourage men, take care of yourselves. Because men, I must say it, I have to say it. Men should take care of themselves because men work and you are spending all your life giving children, wife, and all of this. And sometimes the men get tired, all right? And this is why we are seeing some things. And the men get tired and they never have spent even what they have earned on themselves in any way. They are just giving because that's what they have been taught to be men. Listen, you need to go on a holiday by yourself here. Go by yourself. You understand? Treat yourself well or else listen to what I'm saying. Listen to what I'm saying. You'll be stressed out. Oh. That's how things will start happening. Treat yourself well. Okay? Go to the beach, put your leg out by yourself or by yourself. Take the drink there. Don't yourself and say this morning the school fees coming. Drink, eat what you have to eat. Do you get what I'm saying here? Eat what you are supposed to eat. Because I say, I can't do this, I can't wear the shirt I want to wear, I have school fees, and by the time you finally can wear shirt, your body has bent from all the wahala you have taken. Are you following what I'm saying here? Yes, louder. Yes, gbogbo ọkùnrin akọ̀ǹkọ̀ afọwọ́sí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ níṣe mọ́ rí o tẹ́ra rẹ lọ́rùn o jọ̀ọ́ o wọ́n para rẹ síra rẹ lọ́rùn o. àìbẹ̀rù àgbà ní ọjà ayógún ẹlẹgbẹ́ mo wí mo bẹ̀rù àgbà ń bọ̀ wá kàn wá òye ẹ̀yin àgbà àdúrà o àìbẹ̀rù àgbà ní ọjà ayógún ẹlẹgbẹ́ mo wí mo bẹ̀rù àgbà ń bọ̀ wá kàn wá òye ó yá ayé
o ayé o ayé o ayé o ayé o ayé o oya òṣìkà rántí ọjọ́ àti sùn rẹ òwe ìwọ ọ̀dàlẹ̀ rántí ọjọ́ àti sùn rẹ òwe ẹni bá ṣe ibi ló mí àké rẹ bówó ẹ kò ṣe kà ó ìkà ló mí àké rẹ ọní bá ṣe ibi ló mí àké rẹ bówó ọkọ̀ ṣe kà ìkà ló mí àké rẹ bó fẹ́ ẹmbásì ṣeré náà ire ló mí àkéyìn rẹ bàbá wo rántí fìyẹn sí ẹni bá ṣe ire ló mí àkéyìn rẹ bó fẹ́ ẹ̀san àké lórí rẹ òṣìkà sóun gbọ́ ẹ̀san àké lórí rẹ. Ǹjẹ́ mo ti sá kẹ́kẹ́ mo mú regbó ifá mo gàbàjà mo mú redí ọpẹ́ mo sá kẹ́kẹ́ mo mú regbó ifá o mo gàbàjà mo mú redí ọpẹ́ ọpẹ́ mi títí mo ṣe bójò lórọ̀ òjò pagi lápá kan ó dápá kan sí òjò pa mí ó mọ̀ ṣe pọ̀rẹ́ mi òjò pa mí ó mọ̀ ṣe pa wọn lọ́ba sí mi. Àgbòbà mi díjògi tí ó lóko tí ó lò àgbòbà mi díjògi tí ó lóko tí ó yá tí ó lóko tí ó lò tí ó lóko. Asorin yẹn le láti kọ ẹja mọ gbósùbà fáwọn tí ń kọrin yìí o bàbá wa Sànní Adé Musífìlà bàbá wa bàbá ẹlẹ́sìn ní Bàrígà funfun nẹ́nẹ́ nílé wọn ń bẹ̀ Musífìlà fún yín o mo mí ẹlẹ́ẹ̀lẹ́ kò yí sí láti kọ orin yẹn èmi náà ni mo ní ń ṣe bà fún àwọn tí ìbà tọ́ sí ni gbogbo àwọn àgbà ò lè tán lórílẹ̀ nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní bí ọmọdé bá lá sọ bí àgbà kò lè lákìsà bí àgbà bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní bí ọmọdé bá gégi nígbó àgbà ló mọ ọ̀gangan bí tí ó wò sí nítorí rẹ̀ ẹ jẹ́ a gbé fáwọn àgbà mọ̀mọ́ wa àwọn bàbá wa àbẹ̀rù àgbà o torí àìbẹ̀rù àgbà ni ò jáyé ogún ẹlẹ́gbẹ́ àwa bẹ̀rù àgbà o gbogbo tó bá ti ń jẹ́ àgbàlagbà àwa àìfi àgbà àìfi wọ́n pawọ̀ ẹ̀dẹ̀ ń bí o ṣùgbọ́n àgbà tó bá ń sọ̀rọ̀ bí ìwé tó ń ṣe bí ọmọdé àmọ́ júwe fún wọn wípé irọ́ ẹ mọ̀ sí báyìí àwa ìṣépè ń bí amọ̀yẹ àgbàlagbà ó kàn jẹ́ wípé àgbà gidi sọ wọ́n ṣùgbọ́n síbẹ̀ àwọn tọ́lọ́ ń kó tì mí ń bí mo rí àánú gbà mo róore gbà àwọn àgbà gidi ni tí wọn kì í ṣe láńgbá àwọn àgbà ti bí àwọn àgbà tó ṣe é mú yangàn àwọn àgbà gidi tó ṣe é fẹ̀yìntì mo mọ rírì yín o eléyìí mo fi kí n káàbọ̀ orin bàbá wa Sànní Adé àgbà làwọn náà lẹ́nu ọjọ́ mẹ́ta ìran gbèrò ìkan wípé wọ́n jí bàbá gbé lọ ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ eré o là ń fọmọ ayò ṣe Sànní Adé dọmọ ayò wọ́n ní wọn lè gbá wọn lọ ó lẹ ẹni mo jọ Sànní Adé bàbá wa Bísọ̀bù wà ń bẹ̀ bàbá wa ìkọ̀lì tí Àyìnlá wà ń bẹ̀ àgbà pọ̀ lórílẹ̀ wọ́n sì pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́ láṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni iṣan ara wọn ò ní dè wọ́n mọ́lẹ̀ èyí tí ìlera rẹ̀ kù díẹ̀ káàtó Ọlọ́run ó bá wa fi àlékún ìlera fún wọn. Kúdà ó lónìí ọjọ́ 4 nínú oṣù karùn-ún ọdún 2025 adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí wa kò kì í ṣe agbára wa kì í ṣe mọ̀ ṣe wa Ọlọ́run ajúbà àwọn kan ní mo ti mọ̀ dúpẹ́ jù mo ní èmi ò rò ń fáyọ̀ bí ò bá sọ pé ibi tí mo mọ̀ ṣe nu àmì ti rọpẹ́ mọ́ rojú korokoro ojú pípọ́n òran sìgá mélòó ń lé ayé yìí táwọn ẹ̀wò rìn ẹ mọ̀ dúpẹ́ gbogbo òpò tẹ́ bá wà àwa ní dúpẹ́ agídí àní dúpẹ́ tipátipá ọpẹ́ táàmọ̀ rántí wípé Ọlọ́run èmi ló ṣe fún tán lọ́lọ́run mọ̀ sí fún ó dá àwọn ẹmọ́jà pẹ́ lórí atótónu wa èmi náà ní ibà kéde fún Yorùbá Nation káfàtà ẹ lè pè mí ní ibà lè jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì lónìí àwa rìpọ́ọ̀tì ẹ̀ ní o àkíyèsí èèyàn kankan o rìpọ̀tẹ́lì and allegedly ní ṣùgbọ́n tá a bá rí èèyàn tán fẹ̀sùn kàn fọwọ́ tọ́ àmọ́ fi ròyìn wá tọ́ wípé wọ́n fẹ̀sùn kàn bí o bá ṣe ṣe fún Seyi Tinubu ṣùgbọ́n ṣe wá rí nínú bá a bá ti ń ṣe bẹ́ẹ̀ náà Yorùbá lọ wọ́n bọ̀ àwa Yorùbá a ní bá a bá ń sunkún àní sunkún òwe ni o bá a bá ń sunkún ẹkún ayọ̀ náà wà á sunkún ayọ̀ bá a bá ń sunkún àmọ́ ríran kò sí bí omi ṣe lè mọ́ gbọ̀n pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú èèyàn tó èèyàn ó mọ̀ fi ríran èèyàn ní kójú fọ́
ṣe rí nínú pé wọ́n ń fẹ̀sùn kàn yàn náà àwa máa ń fààyè orí ọ̀fẹ́ fún ẹnìkejì ilẹ̀ tó ra máa ń fi ara wa sí ipò ẹni tọ̀hún wípé tí wọ́n bá parọ́ mọ́ wa tí wọ́n bá fẹ̀sùn kà wá náà ńkọ́ ṣé ayé ò ti yá sáré dájọ́ ni lórí ọ̀rọ̀ ti Seyi Tinubu ìdàkejì rẹ̀ ń bọ̀ lónìí o àwọn èèyàn ganu sí máìkì kan bó tiẹ̀ jẹ́ wípé àwọn ò ṣe àtìlẹ́yìn fún èèyàn kankan a sì ṣagbátẹrù èèyàn kankan a sì ṣe agbẹnusọ fún Seyi Tinubu ṣùgbọ́n bá a bá mú apá kìíní wá ó di dandan kájẹkẹ gbọ́ apá kejì náà ó rẹ̀ jẹ́ ń kíra mi délẹ̀ mi náà ni ibà rìn gẹ́nìgẹ́nì tí kú mi àti kú yóò rìn gẹ́nìgẹ́nì mo tún ti kó ń tẹ́ mọ́ jẹ dé àjọ rìnrìn àwàdọ́ba lónìí náà ni o a ló gba ara wa kalẹ̀ a ṣe fàájì ara wa àdọ́ba àwọn ní bàbá wa Sànní Adékàn ń bọ́ sí mi lẹ́nu pọ́tó ó dá èmi náà ní ibà ọ̀pàpà parada nínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ya parada ó dọ̀gá rẹ̀ parada ó dá èmi náà ní ibà ọ̀pàkà ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 èèyàn mi kan tó wòṣó wa àjọ lọ school ní Oscotech ṣé ìwọ ni ibà ganu sí ibà ọ̀pàpà parada ó send the message sí. mo mọ rírì rẹ o ọ̀rẹ́ mi yọ̀ọ̀dà fún Olùdarí àbí kí wọ́n dà kọ ọ̀rẹ́ ni Olùdarí ni bó o bá ń gbọ́ tètè rẹ bá ń já àwọn onípèrè àwo wọn ò pè ọ́ síkú wọn ò pọ̀ sáwọn mo dúpẹ́ lọ́wọ́ rẹ náà ni èmi náà rí mẹ́sẹ̀jì rẹ mo acknowledge. ó dà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fáyì tẹ́yìn náà ń filẹ̀ tẹ́ ń wáàyè ẹ̀ ń bá wa pín ẹ̀ ń kọ ìmọ̀ràn yín ẹnìkan ìjáwádé lórí ìkànnì bá wá rí èèyàn tó ṣe ń darapọ̀ mọ́ wa bá a ṣe ń bí ìwọ bùnmí ní oró lé tiwa àwa ìkánjú ń bí ìkánjú tún lọ́rùn ìròyìn tiwa sì rí bá ń bẹ̀ ni àmọ́ ṣèwádìí ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ pè mí àwọn ìròyìn kan jẹyọ lónìí tán ní Ọ̀gbẹ́ni Bobby yóò gbọ́ ilé yìí ni ó ti ṣẹlẹ̀ láti last week mo gbọ́ ṣùgbọ́n mo ní sùúrù láti ṣiṣẹ́ ìwádìí ni ẹrántí nọ́ọ̀sì kan tí wọ́n ní wọ́n pa sí USA ọmọ Nàìjíríà ni à ń bọ̀ ń bẹ gbogbo ilé ìta fún yín lónìí àti ṣiṣẹ́ ìwádìí àwa ìkànnì déédéé gbéròyìn àbí ká kàn kọjú sí ìwé ká máa kàwé rárá o a máa ṣe research níwọ̀nba tá a bá lè ṣe láti fi ìdí òtítọ́ múlẹ̀ torí bíbélì tiwa náà ló ní wádìí ohun gbogbo dájú kó o sì di eléyìí tó jẹ́ òtítọ́ mùsùlùmí wá bá wá ríbi táwa náà ti mẹ́ẹ̀ tí àṣìṣe ti wà pápápá a máa rí bá a ṣe àṣìṣe ń bì lójú kámẹ́rà sí ní níta gbangba a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o èmi náà ní ibà sàn láàrin ajénímú ní pẹ̀kọ̀rọ̀ gbogbo bí táà ń yà gbogbo àdírẹ́sì ibi táà ń lọ lónìí ọ̀nà wa ò jìn ẹ ti mọ̀ ọ̀nà wa ò jìn ẹ̀yin náà ti mọ̀ pé jọ́ni wa ò jìn ṣùgbọ́n a ya ibẹ̀ ń kọ̀ọ̀kan èdè a sì ẹ̀lẹ̀ ń bẹ̀rùn sáwọn òròyìn a kànlẹ̀kùn wọn sì sílẹ̀kùn fún wa nínú agbódo ilé agbára àròyìn Ọlọ́run ní o kì í ṣe èèyàn wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ní o gbogbo ilé tẹ́ wá rí inú abala lérèfé ayójúlójú wíńdò ní o mọ́ mi kan mọ́ gbàpò tí sí orí bá kó níbẹ̀ náà tí mo yọjú ẹ jẹ́ wa máa wọlé tọ́ àwọn ìròyìn tòní àwọn àkórí ìròyìn tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ á dé ìpínlẹ̀ Yobe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà kọ́mọ jáde ọmọ yọyọ wọ́n dọmọpọ̀ Mercy wọ́n kọ́mọ lùbọ́ wọ́n ní àwọn Boko Haram kan ti rìpẹ́ǹtì wọ́n ní àwọn fẹ́ dá wọn padà sáàrin ìlú àwọn fẹ́ dá wọn mọ́mọ́tọ́ mo ní ó dáa wàhálà lùkú báyìí wàhálà orí yín kò kàn wá ẹ̀yin lẹ̀ ń pa ẹ̀yin lẹ̀ ń kún ẹ̀yin lẹ̀ ń gbàbọ̀dì fúnra yín mọ́ mi kan ti ẹ̀ sọ pé kí n yé pé Haúsá kí n yé pé wọn Fúlàní mọ́ kí n yé pé Fúlàní àti kí n yé pé Haúsá Fúlàní mọ́ kí n yé dẹ̀ràn pọ̀ mú láwọn ti dára wọn pọ̀ wọ́n ti gbàbọ̀dì fún Nàìjíríà Fúlàní lèmi mọ́ pé gbogbo wọn Fúlàní ìṣèran Nàìjíríà wọ́n yàtọ̀ nígbà tí ẹni tó jẹ́ ìran gan-an tán ti gbàbọ̀dì nǹkan mọ̀ pé Fúlàní ti jogún Haúsá láàyè wọn láì tí ì kú wọn ó kàn dàbí kéèyàn kan ṣe nǹkan kan ní ilẹ̀ Yorùbá ó wá jọmọ Ẹ̀gbá tàbí kó jọmọ Oǹdó ṣe rí pé diction wá yàtọ̀ síra wọn ṣùgbọ́n èdè kan náà lájọ ń sọ tán bá máa sọ tí Ìgbò bá máa sọ tí Haúsá bá máa sọ kí náà máa sọ wọn ní ọmọ Ẹ̀gbá àbọmọ Ìjẹ̀bú àbọmọ Ọ̀ṣun wọn á ní Yorùbá torí ẹ̀ gbogbo àwọn tó bá tilẹ̀ Haúsá wá Fúlàní lèmi mọ̀ pé wọ́n tó ráwọn gangan náà dáràn báyìí àwọn gangan lọ dálẹ̀ wọ́n sí lára wa tẹ́lẹ̀ lóòótọ́ ni ṣùgbọ́n kò sí àtọ́nú wọn o ó bá sì jẹ́ ẹni tó ń sọ fún mi náà bóyá Haúsá ẹ̀tàn máwúsá tí ẹ fẹ́ ká dà wọ́n pọ̀ mọ́ Fúlàní ẹ̀yin náà dìde gàá ẹ dìde gíjà kẹjà fún ìran yín kẹ gbára yín lọ́wọ́ àwọn Fúlàní àdè Yobe níbi tá a ti gbọ́ tán ní arábí tún sọ̀sẹ́ wọn sọ̀sẹ́
wọ́n fojú àwọn ọmọ iléeṣẹ́ ológun gbólẹ̀. Mo wá ń wò pé wọ́n tún pa allegedly, a gbọ́ pé wọ́n pa mẹ́rin àbí mẹ́rin la gbọ́ pé wọ́n pa ní Yobe. Wọ́n lọ sí bẹ́ẹ̀sì wọn gangan ní Damaturu lólùlù Yobe, wọ́n sì dáná bolẹ̀, wọ́n sì wọ́n bọ́sẹ̀ sí ìṣojú. Lóòótọ́ wọn láwọn náà ẹmọ always guiding ìjà wá ìjà òsì, wọn láwọn náà ò fara rí lọ, ṣùgbọ́n wọ́n bà nǹkan jẹ́. Àmú kúlẹ̀kúlẹ̀ ìròyìn wá fún yín lónìí. Ìgbà tá a fi kó ń bẹ́ẹ̀ náà bá tún pè wá, àyà ìmí ìtún ti ṣẹlẹ̀, mo ní níbo, wọ́n ní Adamawa. Sàn pààyàn, wọ́n láwọn àgbẹ̀ mẹ́wàá, wọ́n rẹ́ wọn nífun, wọ́n rẹ́ wọn lọ́rùn, wọ́n da ẹ̀jẹ̀ wọn sílẹ̀ báyìí tóóró bí ẹ̀jẹ̀ ẹran tán pa lọ́jọ́ iléyá. Mo ní ó ṣe wá jẹ́ ti iléyá lẹ̀ fi ń wé, ṣe ọjọ́ iléyá nìkan náà máa pẹ̀ràn ní kí ló dé. Wọ́n nítorí pọ́n sí Allahu Akbar sórí wọn. Mo ló bá tán, ẹ̀jẹ̀ ńlẹ́nu ọ̀rọ̀ mọ́ mo fẹ́ gbèjà, ẹ̀jẹ̀ ńlẹ́nu ọ̀rọ̀ mọ́ mo fẹ́ gbèjà tẹ́lẹ̀ ni. Wọ́n ní kí n mọ̀ òwòrán o pé kán gbèjà ara wọn. Ó ti ń dọ̀rọ̀ kán gbèjà ara wọn. Ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí wọ́n ní kẹ́ gbèjà ara yín o. 10 náà pàdánù ní Adamawa. Mo ní lọ́jọ́ kan náà síra wọn, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bá tàbí kó ń bẹ́ẹ̀ asátún dé Zamfara, àwọn ológun ló ti ẹ̀kan sí wá ń bẹ̀ pé Bobby ó ti ń gbé iṣẹ́ láàbí tán Boko Haram sí, wá gbé ilé ìtawà náà sí tá a fi kojú wọn èèyàn 5 ọ̀gá wọn 5 lápá o ní Zamfara. Mo ní ẹ káre o, ó ti ẹ̀dá abẹ́ ilé yóò ti ẹ̀jẹ̀ àwọ̀ yóò jíjà àwọn òbí tẹ́ ti ń pè wípé káwọn ọmọ wọn kán wá jọyìn iléeṣẹ́ ológun. Ẹ̀yin òbí, mo lójú mi sá ṣe jọyìn iléeṣẹ́ ológun báyìí bẹ́ẹ̀ yìí jọ ẹ̀jẹ̀ káwọn ọmọ yín jọyìn tàbí kẹ́yìn gẹ́gẹ́ rẹ̀ jọyìn. Àyà báà mi kan ti ní ká àyà rẹ̀ jọyìn. Mo ní àyà ò rí ibi kankan, nǹkan kò sí ẹ̀jẹ̀ ológun nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ ológun kọ́ ní rànù nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ojo làyà ẹ̀fà àyà lẹ̀, ìròyìn ló ti tó fi ń jagun tiẹ̀. Lọ́rọ̀ kan ó di 3 báhùn, àmúbọ̀ wà fún yín. Tùsù désàlẹ̀ kòkò bàbá wa kó ń bẹ̀ tán, à ń lọ tààràtààrà sínú stúdíò nu ẹjẹ́ á dé ọ̀dọ̀ bọ̀dá kí ló kọ wọn náà Ọláyínká kan lérè, kì í ṣe bàbá lérè pàìmọ́ o. Bọ̀dá lérè náà ìjẹ́ náà bá ganu sí máìkì, àwọn ní agbẹnusọ tí wọ́n náà ṣàgbẹnusọ fún Wike, àwọn náà ṣàgbẹnusọ fún Wike báyìí. Lọ́rọ̀ kan náà bá jáde síta torí bọ̀dá Délé Mọ̀mọ́dù jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, rí wọn bó tiẹ̀ sí ń gbáwájú gbẹ̀yìn fún ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá jùlọ fún Àtíkù tó sì ń tẹnu àbùkù bá Wike wípé Wike ló danú ẹgbẹ́ rú, Wike gangan ló dẹgbẹ́ rú o, àjọ tú o, wọ́n ní Wike ló tú àjọ o. Wọ́n ní wọ́n sọ ségènú ọ̀rọ̀, ṣùgbọ́n agbẹnusọ Wike ti wá jáde báyìí, ó lóun lé sí ọ̀rọ̀ wọn. Ó ní first of all, ó ní ẹ mọ́ pé Délé Mọ̀mọ́dù ní journalist mọ́, ó ní kò lọ school journalist, ó ní Yorùbá ló study. Ó wá ní gbogbo ẹni tó bá ti study Yorùbá ní school, àwa Yorùbá dà ẹjẹ́ àtẹ́tílé kò sí ròyìn yìí o. Ó ní kò síṣẹ́ mi ìtàn fi Yorùbá ṣe ju bóyá kó ṣe tíṣà àbí kó ṣe babaláwo mọ́ ní pàgà. Bọ̀dá ẹ̀ sì sọ̀kò sọ̀jà, sáwà náà ń fọwọ́ òsì júwe ilé anybody wọn ni. Torí kò yé mi bóò lẹ́ẹ̀ṣẹ̀ sọ wípé mo sá mọ̀ pé wọ́n máa ń study, kìí ṣe Yorùbá nìkan ní language tán study, wọ́n study English, wọ́n study Italian, tán dẹ̀ ń di diplomat káàkiri, tán di international publisher àbí kí lórúkọ oyè tán máa ń jẹun, wọ́n máa ń ṣiṣẹ́ káàkiri ṣá. Kí ló wá dé tẹ́ wá relegate èdè yín sọ́mọ Yorùbá sí lẹ́yìn ìṣá? Ṣùgbọ́n bẹ́ẹ̀ ń kọ́ là ń lọ, mo kàn ní kẹ́ wá gbọ́ láàárọ̀ ọ̀rọ̀ tán sọ, torí bọ̀dá Délé náà fẹ́ sọ kò bá kún bí ọ̀rọ̀ sí wọn wà àmọ́ ìgbà tán ń tàbá ìran Yorùbá. Wọ́n bá ní bọ̀dá Délé wípé kán jáde síta tàbí kán challenge àwọn, tàbí kí iléèwé ìròyìn tó invite òun kó tún invite bọ̀dá Délé àtòun pọ̀, kí bọ̀dá Délé wá sọ Délé Mọ̀mọ́dù. Mo ní bọ̀dọ̀ ń bọ̀ ọ̀dà tán sẹ̀ sílé lánàá ní Mọ̀dẹ́kẹ́, wọ́n kọ́lé fún fámílì wọn, ilé náà ṣe ẹran gẹ́dẹ́. Mo wá ń wò pé iṣẹ́ ẹ̀sùn tó fi ń kàn wọ́n àbí inú owó ìná ti mú rí owó kọ́ ilé ni. Mo ní àwọn ògbàgbọ́ bọ̀dá Délé wá defend ara yín, wọ́n lẹ́ gbà tó, wọ́n lẹ́ gbà ju ìtì ẹ̀ṣẹ̀ tó, wọ́n lẹ́ gbà ju 500 million naira lọ́wọ́ Àtíkù tẹ́ fi ń tu gbogbo tẹ́ ń tu jáde yìí, tẹ́ fi ń gbáwájú gbẹ̀yìn, tẹ́yìn ń gbèjà Àtíkù dàdá ò lè jà, ó láàbúrò tó gbójú. Wọ́n ní wọ́n tún ń pè yín ní chief tenant nínú ẹgbẹ́ PDP pé ìgbà wo lẹ join PDP, ẹ̀yin tẹ́ join PDP in 2022, èmi bá mo sọ bẹ́ẹ̀ o,
agbẹnusọ Wike ló sọ bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn bẹ́ẹ̀ náà ló tún tánú àbùkù bá wa Rufai wípé Rufai kí ni wọ́n study animal husbandry bó ló ṣe wá dé orí tẹlifíṣàn tó ń pera rẹ̀ ní journalist mú ní ọ̀rọ̀ jábọ́ ọjọ́ ọ̀rọ̀ gangan rè àgbẹ̀yìn débẹ̀ mọ̀ ń tó fa súnkẹrẹ fàkẹrẹ ọ̀rọ̀ kì í sọkọ̀ nìkan yìí mọ̀ súnkẹrẹ fàkẹrẹ ọ̀rọ̀ náà wọ́n súnkẹrẹ fàkẹrẹ ó dọ̀bù mọ́ mọ́rọ̀ tráfíkì gbọ́ ibi tí tráfíkì ti mú ọ lónìí náà ni kò ní dọ́là bá pọ̀ ń bẹ́ àdé ọ̀dọ̀ ọ̀rọ̀ ọmọ ọdún sí nurse ms ọdún sí ká gbọ́ pọ̀ ọmọ Yorùbá ni ọmọ British ní British citizen ni ṣùgbọ́n ọmọ Yorùbá ní abínibí rẹ̀ ṣùgbọ́n wá lọ sí USA orí ìkàwé wọ́n sì gé wọ́n sì kún wọ́n sì kì í ṣe pé wọ́n kún já o wọ́n ṣàgùn wọ́n gún tó fi kú ṣùgbọ́n nígbà tí wọ́n fi wo yàrá kejì nínú apáté tí ó ń gbé wọ́n bá bọ́kùnrin ń bẹ̀ sí wọ́n ló gún ni ṣùgbọ́n wọ́n gún yẹn náà ti mí ẹlẹ́ẹ̀lẹ́ láàrin ikú àti ìyè ló wà ó wà láàrin omi òkun pupa ó fẹ́ dáná sọ́hùn náà bá dá padà pé ìwọ ò tí ì kú tán á dóòlà ẹ̀mí rẹ̀ já gbé ọ lọ hospital wọ́n sá ti gbé yẹn lọ sí hospital wọ́n sì àpò tí ń sọ ọ́ bọ̀ irọ́ ẹjẹ́ àdénú àkójọpọ̀ ọ̀rọ̀ ìtòrí àwọn èèyàn ń bú olóògbé yìí ọmọ 23 years wọ́n ń bú wọ́n ní ṣe bó ṣe lọ ṣe intro mímọ̀ ní Nàìjíríà ní bó lọkùnrin ṣe dénú ilé rẹ̀ mọ́ ni ìròyìn ti jáde láti bí ọjọ́ bíi 4 sí 5 ní ìsìn ṣùgbọ́n mo ní sùúrù torí wọ́n ní ojú tó bá farabalẹ̀ yóò rí mú dáadáa èmi náà ṣẹ̀fẹ̀ wá sọ̀rọ̀ lé lórí àyá náà ní tó fẹ́ sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ní òye n tó lè ṣẹlẹ̀ ẹjẹ́ àjọ ẹ̀pàdé mi nínú àkójọpọ̀ òyìn bàbá wa kò ń bẹ̀ tán á sáré dé ọ̀dọ̀ bàbá wa Àyìnlá Kọ́lìntìn níbi tó ti ń sọ̀rọ̀ ní tààràtààrà wọ́n fíbò wọ́n pa lówe wọ́n pa sámọ̀ wọ́n sọ straight forward ni wọ́n pa láròkò ta ni wọ́n ń sọ̀rọ̀ ọba ta lòpọ̀ ọ̀rọ̀ wọn bà Ìjẹ̀bú mọ̀ ní òpọ̀ ọ̀rọ̀ wọn ti lọ láǹdì ọ̀dọ̀ ta ni ẹ̀yin náà ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gan kí ló tẹ̀ láìkì Máyégún kí ló tẹ̀ ń sọ pé wọ́n ní ìgbéraga ṣé ìgbéraga náà ń pè yẹn àbí wọ́n ní akíkanjú Kwamua ni mò ń bá wí wọ́n ní kí Kwamua mọ̀ pera rẹ̀ ní ọba Fújì mọ́ wọ́n ní bí olóde ò bá kú ojúde rẹ̀ ò gbọ́dọ̀ wo koríko wọ́n ní láìpọ̀ ẹ̀kìrì wọn ìfawọ́ ẹ̀ sí gbẹ̀dú wọ́n ní kán àwọn ò fẹ́ gbọ́ mọ́ pé àrìnfín ilé ìyàgbẹ́ bàbá ń dáná ọmọ ń wẹ̀pọ̀n wọ́n ní kí ló wá dé tí bàbá náà ń gbèjà ara wọn kò ní ìdí gbogbo ayé ló mọ̀ ọba Fújì gbogbo ayé ló mọ̀ ó dà ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán á tún sáré yà ń Saudi o níbi tá a ti ń Saudi Arabia níbi tá a ti gbọ́ tán ní ìjọba Saudi Arabia kéde ìjìyà tuntun fún àwọn tó ń wọ ilẹ̀ àwọn lọ́nà àìtọ́ wọ́n tó ní visa category ṣe rí àwọn Arab country category by category ní visa àwọn kì í sàn nìkan káàkiri gbogbo ayé ṣùgbọ́n wọ́n tún wá ní category visa kan sẹ́wọ̀n kan ní category visa ọmọ ọ̀dọ̀ ní Arab country wọ́n ní o gbogbo àwọn Kuwait gbogbo àwọn Dubai wọ́n ní category visa ọmọ ọ̀dọ̀ ó lè ṣe nǹkan ní ìjọmọ ọ̀dọ̀ lọ ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà níbẹ̀ yẹn wọ́n fi wọ́n ráre ṣùgbọ́n Saudi báyìí àti ẹ̀gbọ́ Saudi mọ̀ wọ́n gbìyànjú èmi ò tí ẹ̀gbọ́ kan fún yẹn ń wé ìgbèlú rí gbogbo àwọn Arab country yẹn ní ògbọ́ kan sí àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ tán bá ti rí dúdú báyìí wọ́n máa ń rò pé orí igi bí ọ̀bọ làwọn dúdú ń gbé ni ìwé mélòó náà wá kẹ́ wá wà sírí wọn ń bì àwọn ọmọ Morocco pọ̀ ń bí àwọn ọmọ Egypt pọ̀ ń bí àwọn ọmọ Algeria pọ̀ ń bí àwọn ọmọ Libya pọ̀ ń bí àwọn ọmọ Kuwait pọ̀ ń bí ẹ bá ti rí wọn àwọn ọmọ ọ̀pọ̀ àwọn gan yìí kàwé àwọn gan yìí ṣe ẹ ti rí wọn ní ìwà àmọ́ bóyá torí pé àwọ̀ tiwọn náà funfun náà ṣe ń wò pé àwọn súnmọ́ èbò wọ́n rò pé àwọn fojú èbò wo àwọn náà asáàmúròyìn bọ̀ bẹ́ẹ̀ lórí ti Saudi èmi ò mọ̀ táwọn èèyàn rí ń bẹ̀ o ti Saudi náà wá ń halẹ̀ fún dúdú bóyá kí Nàìjíríà sáà wọn kọjá ààyè wọn lọ́dọ̀ Saudi mọ́ bàbá kú òǹbẹ náà á wà dénú stúdíò faction ẹgbẹ́ àwọn ọmọléèwé NANS Nigeria Association of Nigerian Students àbúrò náà ṣe ń pè wọ́n tí ìkànnù wọn jáde tó lòun ní president NANS tó fẹ̀sùn kan ọmọ rẹ̀ wọ́n ń jọ bí ẹni pé rọ́ ni o ẹjẹ́ àfarabalẹ̀ gbọ́ o torí ọ̀rọ̀ yìí kàn fẹ́ dàbí ọ̀rọ̀ wípé ẹni ṣé mo wá ṣe ògbùfọ̀ fún Seyi Tinubu ni èmi ò ṣe ògbùfọ̀ fún mi ń ṣe agbẹnusọ rẹ̀
ṣùgbọ́n ẹ jẹ́ ká ọ̀rọ̀ tí ń níyànjú bọ̀ ẹ̀kọ́ tí ń fojú mímu wọn lóòótọ́ làwọn politician yìí wọ́n ń dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ student ṣùgbọ́n ilé ìtàn mọ̀ gẹ́gẹ́ bí president wọn gangan ti wá jáde ó ti wá sọ̀rọ̀ kì í sóun nìkan ló wá sọ̀rọ̀ àwọn tán jọ jẹ́ olóyè ńbẹ̀ náà sì sọ̀rọ̀ àwọn tá a sì ti lọ school tá a ti ṣe struggle àlùtàrí yóò yé wa mo láwọn ọ̀rẹ́ tó ṣe dáadáa tèmi náà tí mo sì súnmọ́ wọn mo lóye ẹ̀ èmi náà lágídí díẹ̀ ní school nígbà náà ṣùgbọ́n mo lóye ẹ̀ lọ́rọ̀ kan àgbẹ̀yìn débẹ̀ wọ́n ganu sí máìkì ẹnu wà fojú ara yín rí pé ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ róòbù sí wọnú kínní ni o ṣùgbọ́n náà wọ́n láṣejù rẹ̀ pọ̀ àwọn mẹ́ ṣùgbọ́n àwa ò ní fárí apá kan dápá kan sí torí ẹ̀ láṣẹ ní ká mú ìdàkejì rẹ̀ wá kẹ́ ẹ lè gbọ́ bó ti ẹ̀ jẹ́ pàwọn èèyàn sọ pé ẹgbẹ́ nancy náà wọ́n yàtọ̀ sí pòlítíkù kínní wọ́n ti wọnú pòlítíkà ti wọnú wọ́n ń lò wọ́n pé tí ìbá ṣe bẹ́ẹ̀ ni bó ni ẹgbẹ́ student náà ó ṣe mọ́ gbèsè yín ìjọba látayébáyé kì í rí bẹ́ẹ̀ student mọ́ gbé náà wojú ìjọba ni mo ní àwọn student eléyìí wọ́n ti bọ́ sí ṣáìdì kìí ṣùgbọ́n ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ká fi mọ èyí tó ń jẹ́ òótọ́ àtẹlẹ́yìí tí ìṣòótọ́ torí béèyàn ò bá náàyàn tán parọ́ pé èèyàn náàyàn àwọn ló kàn fẹ́ yí mọ́ Seyi lẹ́sẹ̀ ni o à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la ó dá o àníri Dubai lọ́nà àwọn àkórí ìròyìn wa o ní pápá àpẹjẹ́ àwọn abala tí ó mọ̀ kan lọ abala sánáwọlé ẹ lè pè ní abala sọ pé bẹ́ẹ̀ náà ni ẹ lè pè ní abala flash news tàbí news flash ó yẹ sọ pé mo ṣe ẹsẹ̀ ọlọ́ọ̀ṣà sínú ẹ̀wójú kámẹ́rà rẹ̀ wẹ̀yẹ̀wẹ̀ pákà mo ti yà yín fọ́tò yín dùn gbogbo yín ṣe wá wọ traditional attire lónìí báyìí ó dá ẹdùn wò dáadáa ọmọge ní kò sàrúgbó ń bí alákọ̀ọ́kọ́ nú abala sánáwọlé ètò ní ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn àmì o kí la fẹ́ lọ sí ń bẹ̀ ń bí mi wọ́n ní wọ́n bá àwọn ọmọ yahoo headquarter àwọn náà ti lọ kó wọn mo ní sí àmì tó ti mú yahoo ni ṣé bí àwọn àwọn EFCC ló wà ní àbẹ̀hùn kí ni àmì tó mú yahoo wọ́n ní intelligence lùgbọ́n débẹ̀ ibo ló ti wá ṣẹlẹ̀ wọ́n ní lẹ́dọ̀ ní o Edo State ní Benin wọ́n níbẹ̀ ni ọwọ́ ti bà wọ́n lèmi náà rí láptọ̀pù ńlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ ọ̀gá sí mike náà tọwọ́ bà ọ̀gá army náà ganu sí mike mu ni ẹ bá kúkú fi wọ́n lẹ̀ fáwọn EFCC nígbà tẹ́ ti mú wọn yẹn ẹ kó wọn lé EFCC lọ́wọ́ kẹ́yìn rèé tójú bọ àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tó ń dalẹ̀ láàmú ìyún gangan lánídìí yín sí ó dá lọ́rọ̀ kan wọ́n sá sọ̀rọ̀ wọ́n gbóhùn sókè ẹjẹ́ agbọ́rọ̀ wọn àti díẹ̀ tá a bá lè gbọ́nú àwọn tọ́wọ́ bá pápápá ẹjẹ́ wọlé agbára. Okay, about yesterday in the evening, I got information about the activities of kidnappers and abductors around Ipobaoha. So this morning, I sent my intelligence officer to go and find out and make further inquiry. And we were able to discover a house where about 30 boys and a girl were kept. So when we stormed the house, we saw them with various laptops and phones. So we find out who their master is. They say it's one Mr. Malvin's, that he left the house just this morning. And the lady, the girlfriend, could not tell us much about the man's activity. In the house, we discovered about 47 laptops and good number of phones. Obviously, what he is doing is he kidnapped or deceived people that they were coming for employment in Edo State. And when they get to Edo, they will lock them up. So some of them have been in that house for more than 2 years. Some of them for 1 year, 8 months. Some of them up to 8 months. Mawa Manke, 33 years. 33 years. You are from where? Bini Onwa. You are from Onwa. Which side of Onwa? Onwa East. Onwa East. Where in Onwa East? Afuzi. You are from Afuzi? Yes. How many years have you been there? 2 years. 2 years. What have you been doing? How did you get there? It's my brother that brought me there. Then I'll take him to another office. He now from another office room. I mean, I don't have any way to run. What are you doing there? What have you been doing there in that 2 years? We'll be pressing laptop. Huh? We'll be doing Yahoo, pressing laptop. You're doing Yahoo? Have you been paying you? Yes. They paying you? How much have you been paying? All the money we had to collect for that, we all reached like $60-70K. Is it something $1,000? Women they pay from abroad? Yes, sir. Who you gonna give the money to? The money, they say that they share the percentage. Say our percentage now 30%. I said the 30% now that they keep the money. Since I started to collect the money, I never see one naira. I just say
the human go pay, they will say the person cover herself for the house. Now only that one be the one where I don't see. So come out. So now only them there are two. Now be the people where me come meet. The rest now meet the meeting. ẹ̀yin olè ọ̀gbájúgbájú ẹ̀ kò sí ti ń jẹ́ yahoo olè ní jẹ́ bẹ́ẹ̀ ẹ wọ ẹ sọ fáwọn ọmọ yín ọ̀pọ̀lọpọ̀ wọn owó òjijì táwọn kan wá ń fi hàn àwọn èèyàn tó fi ń láwọn èèyàn lójú lórí ẹ̀rọ ayélujára tẹ́ẹ̀ní mọ̀ọ́sẹ́ wọn Nàìjíríà náà ti máa ń celebrate olè ọ̀kánjúà bẹ́ẹ̀ bá dé inú comment section ní ọ̀pọ̀lọpọ̀ ibi táwọn èèyàn ti ń ná owó nínàkúnà máa mọ̀ wò pé bẹ́ẹ̀ bá ṣe iṣẹ́ tó ṣiṣẹ́ ọwọ́ ara rẹ̀ tó láàgùn só lè ná ìnàkúnà báyìí bẹ́ẹ̀ yóò kàkà bẹ́ẹ̀ kí n kówó mi rèé ṣe charity kí n rèé fi ṣàánú wọ́n wà mọ́ nánàkúnà lágbo wọ́n mọ̀ náà. ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tí ń fi owó láwọn lójú yẹn wọ́n fi ń dẹ wọ́n ní irú àwọn tó ń ṣiṣẹ́ fún rẹ̀ ewúro eléyìí ní ìsìn 2 years ó lóun ti pa over $60,000 tóun ti gbá àwọn èèyàn láti ìlú òyìnbó wọ́n ń gba owó yẹn 30% náà láwọn ó fún òun nínú 60,000 yẹn ní ìsìn at least ó yẹ kóun lè rí bíi 15 ṣé bíi 15,000 kan ló yẹ kó bọ́ sí lọ́wọ́ yìí àbí bíi kásá ní bíi $20,000 ló yẹ kó ní ó ní wọn fóun 10 kọ́bọ̀ owó oúnjẹ náà ń fà wọn ṣùgbọ́n àwọn yẹn ó pa owó pọ̀ bóyá gan ló wà ń di ìṣògùndógójì wọn ga owó Nàìjíríà já gbọ́ díẹ̀ sí lẹ́nu ẹlòmíì. Marvin, I don't know his surname, but according to him, just now the surname he called, the surname I don't remember it, but I know his name is Marvin. How long have you been working with him? I've been working with him for more than 3 years plus. More than 3 years? Yes, more than 3. I get to know him through my brother. I take out more get. What do you know for this matter? I don't know. Now call the community. One of the house called me. Say my check with it up for years. Now we take go there. Who be the owner of the house? What be name? Iman. Eh? Iman City. Iman. They London. Not in Nigeria. Now, sir? You know what they do for the No. But any story do for that, I don't know. My name is Efrema of Yolomba, Egwafibu. Yeah? What are you to? I don't know them. I was inside the room, so I'm dating the guy there. So I don't really know about all these people there because there's another passageway for me to always enter the room. So I heard noise this early morning because I'm not well. So when I stood up, I went outside. I was like, what's happening? One of the boys asked me to go back inside my room. I said, okay. That was when I went to put on my short knicker. Then I was surprised that the soldier guys made their way in and they asked everybody to come to the parlor to sit. ṣé a ti rí ní tí sọ àwọn ọmọ lójú kòkòrò yahoo náà fẹ́fẹ́ òun gbébì kan àdúrà àwọn èèyàn wà nínú fúláàtì ó sì mọ̀ páwọn èrò pọ̀ ńbẹ̀ torí oní pásẹ́jì míì lẹ́mọ́ gbà wọlé lẹ́mọ́ gbà jáde ó mọ̀ ó ń déètì kan nù wọn ni n ò lè fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ mi ò lè ṣe kinní kan ẹni tó lówó ọmọ yahoo kó àwọn ọmọ yìí ti sọnù kan tó sọnù. ó dá àwọn náà lẹ ti rí yẹn ọwọ́ bá àwọn yahoo tó pọ̀ gan-an ní gbogbo àwọn ọmọ tán níṣẹ́ lọ́wọ́ ọwọ́ tó bá dilẹ̀ ní Sátánì bẹ́ẹ̀ lọ́wọ́ ẹjẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ sáré dé ọ̀dọ̀ Trump o nípa picture kan tí Trump ṣe tẹ́ bá ń gbọ́ tá à ń pariwo AI látijọ́ Trump ò dé fìlà pope ṣùgbọ́n ó rè gbéra rẹ̀ sí inú aṣọ pope ó wọṣọ pope ó fi AI ṣe òun fúnra rẹ̀ ló sì bọ́ sórí ẹ̀rọ ayélujára X tó post ẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òdì sí pé irú eré ọmọdé wo ló ń ṣe ṣé ó ti padà dọmọdé ni àgbà ti dé àbáyé àrùn àgbà ti setting sí ọ tó bá ti ń fi gbogbo nǹkan pa wẹ̀ẹ́dẹ̀ tó fi ń ṣàwàdà só yẹ kó wá fi ọ̀rọ̀ pope àwọn ṣàwàdà àwọn kòrò ojú sí ẹ̀sìn mọ̀ pé láìpẹ́ tí pope Francis tó kú tó gbẹ́sẹ̀ ńlẹ̀ tó ta tèrò ń pa òun náà wà lára àwọn olórí orílẹ̀-èdè tó náà wà ń bẹ̀ ṣùgbọ́n báyìí lẹ́yìn bí ọjọ́ 3 sí ọjọ́ 4 tí àwọn ìjọ àgùdàtàn wẹ́n tí ó gba ipò pope lọ́wọ́ ni wọ́n wá rè ṣeré ṣùgbọ́n àwọn kan ní kò yẹ kí ó fa wàhálà pé Trump ń ṣeré ni pé ó tún fi wúyì ni pé ó wù kó wà ní ipò pope pé àwọn yẹn rárá pé ó bá wọn lábo pé kò yẹ kó fi ipò pope ṣàwàdà ó fi pa wẹ̀ẹ́dẹ̀. ọ̀pọ̀ èèyàn ló ti ń bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump pàápàá láti ìjọ àgùdà lẹ́yìn tó gbé àwòrán ara rẹ̀ gẹ́gẹ́ bí pope èyí tó fi AI pinlẹ̀ síta lórí ayélujára pé tó bá ti ẹ̀jẹ̀ wípé lòmíì ló ṣe tán lo picture rẹ̀ àwọn òní yes ó ń fúnra rẹ̀ ló tún wá sí bóyá nìkan bóun ṣe ni àbùtún fẹ́ fi propagate ministry AI ní gbàyé kan ní ìsìn
wọ́n ní àwòrán náà tó wá jẹ́ wípé ojú òpó ilé ìjọba White House lórí ayélujára ló ti jẹyọ ló wáyé lẹ́yìn tí ọ̀pọ̀ ọmọ ìjọ àgùdà ń ṣe ìdárò Pope Francis ẹni tó jáde láyé ní ọjọ́ 21 oṣù kẹrin tí wọ́n sì ń gbáradì láti yan Pope mi. Èmi ò mọ̀ pé orí handle White House gan ló ti lò, mo rò pé handle ara rẹ̀ ni mo yí padà wọ́n lórí handle White House. Ìjọba Amẹ́ríkà gbólẹ̀ wá di sẹ́yìn náà ti gba comedian tí ń bá yín post nǹkan ni. Ẹ̀ka ìjọ àgùdà ní New York fẹ̀sùn kan Trump pé ó ń fi ẹ̀sìn ìgbàgbọ́ sí yẹ̀yẹ́. Àwòrán jáde lẹ́yìn bí ọjọ́ mélòó sẹ́yìn tí Trump kéde pé ó wo òun láti di pope. Wọ́n wá wò pé ṣé wọ́n jẹ́ kádínà, ṣùgbọ́n àwọn kan ní ìran náà ti serious jù pé ó yẹ kán lọ opportunity yẹn ìdáhùn tán fẹ́ tán tó yẹ kán fi dá lóhùn ó yẹ kán lọ opportunity yẹn láti fi gbé ẹ̀sìn ìjọ àgùdà sókè ni wípé ó wù ọ́ pé you are just dreaming pé bet ó wù ọ́ jẹ́ kó wù ọ́ lọ́kàn bó ṣe yẹ kán ṣe nìyẹn kì í wá ṣe wípé ẹsẹ̀ dọ́kàn rẹ̀ kẹ́ tó mọ̀ bóyá ó ń fi yín ṣẹ̀sìn ó ṣàkọ àkọlé síbẹ̀ pé ó wù òun. Agbẹnusọ Vatican Matteo Bruni kọ̀ láti dáhùn sí ìbéèrè nípa ohun tí Trump ṣe nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ sátidé ní Vatican. Wọ́n ní Vatican náà ti wá bẹ̀rẹ̀ ìgbáradì láti yan ẹlòmíràn tí yóò rọ́pò Pope Francis tó di olóògbé. Àwòrán tí Trump gbé síta lọ́jọ́ Ẹtì ló ṣàfihàn rẹ̀ nínú aṣọ funfun tí àwọn bíṣọ̀bù máa ń wọ̀. Ó gbé àgbélébù sí ọrùn tó sì na ìka kan sókè. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ẹ̀ka ìjọ àgùdà nílùú New York bu ẹnu àtẹ́ lu àwòrán náà. Kò sí nǹkan tó mú ọpọlọ wà nínú àwòrán yìí. Ààrẹ wa wọ́n sọ bẹ́ẹ̀ fáàrẹ yín a ṣẹ̀ṣẹ̀ sin Pope Francis tí a sì fẹ́ bẹ̀rẹ̀ ìgbáradì wa láti yan ẹlòmíì má fi wá sí yẹ̀yẹ́ ibi tí àwọn tán tààmù ẹ̀sìn nìyẹn wípé ṣé ìwọ wá wà náà candidate náà fẹ́ yàn ṣùgbọ́n èmi ò pọ̀rọ̀ ìletò yìí ó wọ̀ ọ́ kò sọ wípé kò tánú àbùkù sí olówó òun ó yẹ kẹ́yìn wá take opportunity àbí English náà ló ní if they throw stone at you use it to build kíni kó fi kọ́lé àbí tán bá ju ọsàn lù ọ́ gádà yìí tàn ó ní bá ṣe pa òwe yẹn mo ti gbàgbé kí ló dé tí a lè bára wa sí iná. Ṣùgbọ́n ìjọba Amẹ́ríkà ti wá sọ̀rọ̀ síta tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé ààrẹ Trump kò fi ẹnikẹ́ni sí ẹ̀yẹ́ o. Ààrẹ Trump lọ sí ìlú Italy láti lọ bu ọlá fún Pope Francis ó sì tún wà níbi ètò ìsìnkú rẹ̀. Agbẹnusọ ìjọba Caroline Leavitt ti sọ èmi rò pé ó tàbùkù wọn o ṣùgbọ́n wọ́n sàlù tàbùkù àwọn àbí àwọn oníǹkan ló tàbùkù àwọn kí n tèmi gan bẹ̀ ẹ jẹ́ kó ń bẹ̀ gàrí. Ọ̀rọ̀ èmi lọ̀gá fújì kì í sọ̀gá fújì inú ìròyìn Sanwó-Olé ni ó ti jẹyọ ẹjẹ́ àsáré fún yín jẹ́nu ìròyìn Sanwó-Olé torí ìròyìn pọ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Wọ́n ní gbajúgbajà olórin fújì bàbá tún ni wọ́n nínú orin fújì General Kollington Àyìnlá ti kéde pé wọ́n gan ni ọba fújì ní Nàìjíríà àti lókè òkun o ayé ló mọ̀. Àyìnlá sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Àgbàlẹ̀tù TV níbi tó ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa akitiyan rẹ̀ nínú fújì ní Nàìjíríà. Ọ̀rọ̀ náà ló jẹ́ látàrí ọ̀rọ̀ tó ń lọ nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Wasiu Ayinde Marshal tí ọ̀pọ̀ mọ̀ sí K1 the Ultimate. èrèdí tàn fi yọjú síbi ìsìnkú mọ̀mọ́ K1 wọ́n sọ wípé à ń gbìyànjú láti kàn sí K1 ṣùgbọ́n pàbó ló já sí àtìmúròyìn wá fún yín ṣùgbọ́n lọ́rọ̀ kan bàbá ti wá sọ wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́mọ́ kí K1 tún mọ̀ sọ kiri pé òun ni ọba fújì o. Wọ́n láwọn yìí sí ọba fújì nìkan wọ́n ní bàbá fújì pẹ̀lú làwọn o. mo ní ilé ìmọ̀ ga ọ̀rọ̀ yìí wá fẹ́ di wọ́n mi sí omi ò tó pé kí bàbá náà jogun omi èèyàn mọ́ hẹ́ ní respect ni ẹ mọ́ jà fún àwọn èèyàn mọ̀ gbogbo wa la mọ̀ bó ti ẹ̀jẹ̀ wípé yẹn àti Barrister ọ̀rẹ́ yín tó ti dolóògbé kọ́lọ̀njọ́ kó bá fọ̀rún kẹ́ wọn lẹ́jọ́ ń fà ń gbà náà ṣùgbọ́n nígbà tí bàbá Barrister sì ti lọ ẹ̀yin náà ló kàn kò sẹ́ni tó ń bá yín dù ẹ fi àwọn tí ń sọ pé kinní lẹ̀ ẹ fi wọ́n lẹ̀ yóò rí èèyàn náà ẹ̀bí àríṣẹ́ la àríkà bàbá rẹ̀ gùn bẹ́ẹ̀ náà sì ni àṣẹ́lẹ̀ làbọ̀ àbá tó bá ṣe lónìí lọ́ọ́ gbà lọ́la ẹni tí ń bá yín dù ní ìsìn yẹn kóńbó náà dù ó ti sún ọ jù àwọn tiẹ̀ ti ń bá a dù wọ́n bò náà dù pé irọ́ òyìnbó fújì àwọn o jẹ́ ká mọ̀ fún àwọn tí ọ̀wọ̀ tọ́ sí lọ́wọ́ torí ẹ̀rọ ni tá a fi wọlé lónìí àgbà ń bọ̀ wá kan ẹ̀rù
àgbà ń bọ̀ wá dúró kágbà kan ọ̀ mọ́ bá gbàdúrà àgbà ó dáa ní rí gbà lọ lábala ti sáná wọlé ní pápá ìyá ìwọ ló kàn ó wá gbóhùn sáfẹ́fẹ́ gbogbo ìmọ̀ràn àwọn olólùfẹ́ wa lábala wọn abala comment section àwọn náà lábala wọn o kì í ṣe wọ kì í ṣe mi o kàn bọ́n gbóhùn sáfẹ́fẹ́ ni o ló lọ́rọ̀ wọn o ló labala yìí wíyá tán máa kó amplifier ká gbóhùn wọn dáadáa pápápá àròjọ mùsùlùkùn. mo kí n káwọ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section torí mi náà mọ́ ganu sábala yẹn àti yàwá Jùmọ̀kẹ́ Òbísànyà wọ́n ní this woman, stop your noise. Natasha is not dummy like you. She is a lawyer and she knows what she's doing. When the time comes, you, this woman saying, go to court and listen to the evidence Natasha will present. Stop ranting. Oyeye mọ̀mọ́ wa ìdáadáa yóò dáa fún yín emotion làwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fi mọ́ ń ṣe nǹkan ẹ̀yà lọ́dọ̀ wọn wá dúró dolúwa Dorcas tún mi ṣe mo bá yẹn mo yàrá ìjì ẹni ẹ̀wọ̀n bínú Dorcas ló yẹ kí mi síwájú wọ́n ní lóòótọ́ ní jìbìtì àti àfọwọ́rápọ̀ ní ṣé lóòótọ́ and èmi ò fẹ́ dárúkọ báǹkì wọ́n ṣàdárúkọ báǹkì méjì ó ṣẹlẹ̀ sí ọmọ mi lẹ́ẹ̀mejì Ọlọ́run máa gba VDM lọ́wọ́ àwọn alágbára Nàìjíríà o from Providence, Rhode Island, USA. ẹjẹ́ àdọ́dọ̀ alájà Bùsáyọ̀ Abbas wọ́n ní àánú ọmọkùnrin yìí ṣe mí tèmi sí Ọlọ́run wọ́n ti jẹ́pa nìyẹn o owó epo lọ́mọ aráyé ń bá ní ńlá wọ́n ti ń bá àwọn èèyàn láwọ̀ ẹ̀jẹ̀ Nàìjíríà o àfa Abdulrahman àbíkí ní jẹ́ tó gé ọwọ́ lọ́wọ́ kì í sọwọ́ ẹ̀jẹ̀ ló láhùn owó yẹn ti upgrade o ẹjẹ́ àdọ́dọ̀ mi bẹ́ẹ̀ làkíwọ̀bọ̀lá wọn ní so disheartening Yorùbá kò ní ọba mọ́ o ọba politician ní gbogbo wọn beware of friends as everyone wants to be number one. Natasha as a lawyer has evidence she will tender it at the appropriate time as evidence speaks for itself. Bẹ́ẹ̀ ni yóò dáa fún yín aláwọn tó lóye ni mo ní bí at IK249 kò sórúkọ ń bẹ̀. Wọ́n ní Wonder Bobby kí ló fún àyà kó mọ́ gbéborùn àmẹ́bọ mẹ́kì sọ́tọ̀ puyọ̀ máa bọ̀ dá àyà wọn kọrin fún bí àmẹ́bọ. Aunty Clara fún ọ o nípa bọ̀dá rẹ̀ Àpábíò mọ́ Yorùbá Nation no going back. At Bami Omotayo Akinusi, wọ́n ní Natasha is a very smart woman. She refused to be intimidated. Tell this woman to be quiet. Evidence will be provided in court. She can't do that until the case starts. Natasha gbọ́njú gbogbo àwọn àtótó arére àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí mú wọn rò pé fẹ́ ṣèkéde ni. Àtótó arére o. Kékulé gbọ́ kó sọ fún toko ìkéde ayé àtijọ́ tán bá tí ìfẹ́ àtótó arére sí wọn tí ìṣèkéde. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Debbie Ajéwọlé wọ́n ní precious Ogbeni Bobby mọ́mí you are precious to me too. What I love you. Wọ́n ní well done oh the lady on channel is full of crap. Seems like she has a hidden agenda. Natasha shouldn't be intimidated. Case is in court. I believe she will do the right thing according to the rules of law. Wọ́n tún tẹ love sí ya more love to you. Mo rí mọ́mí mo sì gbọ́ lọ́kàn yín náà pé ìfẹ́ òótọ́ lẹ̀ ń tẹ̀ sí ya. We love you too. We love you. At Tóyìn Adéoyè mọ́ mi ní ìbàlẹ̀ jẹ́lẹ̀ ìbá rìpọ̀tẹ́lẹ̀ ìbá láwẹ̀ rẹ̀bẹ̀ láwọ̀ ìbá owó lè là ń lò a ò máa yá òfìṣẹ́ o. Wọ́n bú sẹ́rìn ìbá múlùdùn tó confam Ọ̀gbẹ́ni Bobby tíátíá ẹ kú ètò happy weekend wọ́n tẹ love rẹpẹtẹ kókó nǹkan panu sí wọ́n ní ire o ire Olúwa yóò mọ̀ tọ̀yìn lẹ́yìn ẹ̀ ní ríbànújẹ́. At MBJ ẹkújọ́ mẹ́ta wọ́n ní ẹkú ètò Ọlọ́run ní tó Igwe thank you may the Lord bless you abundantly ọba Igbo ànànàkí Ọ̀gbẹ́ni Bobby I challenge you sir kí ni challenge yín o wọ́n ní what are the 5 things that Ọọ̀ni Olúbàdàn ọba Ridwan and others have done to benefit his people and Yorùbá land ẹ̀yìn àwọn jù sí mi mo jù sí yẹn bá ń hàn challenge ni o ó yẹ bá ń dáhùn rẹ̀. Mọ́mí Sadé Ìbírónkẹ́ àtolórí Sadé lótò ìrántí fi lótò sí o mo bá ìrántí fi sí wọ́n ní Bobby ẹ kú ètò iṣẹ́ takuntakun ọpọlọ yín kò ní dọ́bà mí o ọ̀rọ̀ Seyi Tinubu gbẹ́nu tán ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ ní Olúwa wí o freedom for CSI is not a criminal
Yorùbá Nation going back wọ́n tẹ love sí àwọn kó nǹkan panu sí wọ́n fi rose flower mẹ́rin wọn ní bíi ti mọ́hàmí tinapaka yóò dáa fún yín ọ̀rọ̀ ti bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ ti Ṣèyí Tinubu ṣé ẹ mọ̀ páǹsọ lánàá kan ti ẹ̀dọ̀gbọ́n yí ọ̀rọ̀ sí mi lára lórí WhatsApp wọ́n wá ní ṣé mò ń gbèsè Ṣèyí Tinubu lẹ́yìn mo ní rárá mo ní àwa ìfarí apá kan dápá kan sí àgbọ̀rọ̀ lẹ́nu ẹni tó ń fẹ̀sùn kan náà ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé wọ́n rán arákùnrin tó ní Ṣèyí Tinubu náà oníṣẹ́ ni o ẹgbọ́nú ròyìn lónìí bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé Òsínì Sàlẹ́mà wọ́n ní kí Nàìjíríà pín ní ọ̀nà àbáyọ fún gbogbo ẹ̀yà tí ó wà ní inú wọn Nàìjíríà rádaràda yìí o bá mi ọ̀dà fún ìmújíṣẹ́ ẹ̀yìn ọmọ òwò olódò àbọ̀ ọmọ àtẹnigbọ̀ ọlọ́wọ́ máa tẹnigbọ̀ rẹ̀ at Adémọ́lá Adéṣọlá wọ́n ní ọkọ òpèké ọkọ mama ẹ kú iṣẹ́ Ọlọ́run á túnbọ̀ máa tì í lẹ́yìn àmì o kí ni àwọn ènìyàn Nàìjíríà fẹ́ fi 80 billion naira ṣe wọ́n rántí ikú àwọn ènìyàn kọ́ èèyàn kan ṣoṣo ní ẹ sì ní àwọn ènìyàn èèyàn kan ṣoṣo ẹjẹ́ àdọ́dọ̀ àmì Akínyẹmí òní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby ayé òní gbá wọlẹ̀ àmì o àti gbogbo ọmọ tiyín náà wọ́n ní wọlẹ̀ ṣé ojú òtí olódòdó àti ọmọ rẹ̀ ní gbogbo àwọn olórí tó ti jẹ àgbúrò orúkọ wọn àwọn ọmọ wọn ṣé àwọn òbí mọ ni àwọn ọmọ wọn ò ṣe bá wọn ṣèjọba wọ́n ní ó pọ́n mọ́ṣẹ́ yìí ó ní lára púpọ̀ erin ò kí ń fọn kọ́mọ ẹ̀ náà máa fọn from USA náà ti tẹ àtẹ̀jíṣẹ́ yìí sí wa bá mi yọ̀ dáa fún yín o yọ̀ yẹ yín kò ní yẹ ẹ lẹ́ o n ò ní gbọ́ bí sí yín bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Yẹmí Ìgè wọ́n ní wow 10 million naira Nàìjíríà ò ní í ṣe wá kò ní í ṣẹlẹ̀ sí a ẹbí tara wa o 21 times wọ́n ní àṣàmì 21 times. wọ́n mi ìyáàfin Fálàyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá yẹ wá kọ orin kan wò pé níbo la ti ń bọ̀ níbo la dé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ wo kí ẹ wo lẹ sọ bí adé fún wa o kí wọ́n máa fi 10 million naira gba ènìyàn ní Nàìjíríà lọ́wọ́ ajínigbé kí Olúwa jọ̀wọ́ gba Yorùbá Nation fún wa o ó tó gé ọmọ lẹ́fì wọ́n tẹ love sí a o lẹ́yìn tán kọ Yorùbá Nation no going back láti Canada àtìyá mi mo dúpẹ́ Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tó òdodo ọ̀rọ̀ lẹ́sọ nípa òkùnkùn àti ìmọ́lẹ̀ mo máa ń gbádùn ìròyìn yín gan ni Olúwa máa wà pẹ̀lú yín lórúkọ Jésù àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. mọ́ mi Yẹmí Ìgè àtúnpàdé bí wọ́n ní but báwo làwọn ènìyàn ṣe dájú bí eléyìí kí ìyà máa jẹ bí rẹ̀ kí ó má lè ṣe àánú fún níwọ̀n bí agbára rẹ̀ gbé àwọn ènìyàn dájú ó tún dárúkọ ìyá ìyàwó rẹ̀ ọgbọ́n pọ̀ nínú ètò àgbo ilé yìí o yóò dáa fún yín ọgbọ́n pọ̀ ń bẹ o mo tún fọ́nrán arákùnrin yẹn gbọ́ Ọlọ́run ló mọ tán fojú rẹ̀ rí ó dẹ̀ já dọ́dọ̀ mọ́ mi Christiana Tolúwa làṣẹ Ọ̀gbẹ́ni Bobby how is you and aya in fact àwa okay wọ́n ní orin láwẹ̀rẹ̀bẹ̀ yẹn dùn púpọ̀ o ẹ kú ọjọ́ mẹ́ta kan náà ẹ kú ìpalẹ̀mọ́ rally Yorùbá Oòduà Nation à ń retí rẹ o àti àyà ní rally náà o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o nǹkan panu gift pọ̀ ń bẹ́ẹ̀ yọ̀ọ̀dà fún yín ẹ̀mí wa ni ó ṣe yóò sì bá àṣeyọrí dé lágbára Elédùmarè ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ààrẹ Tinubu gba àwọn ọlọ́pàá àti olóṣèlú láti bà ìjọba rẹ̀ jẹ́. He will surely regret some of the actions but he shouldn't try to write any book after his tenure. àbí ti Babangida àbí bó wá ní wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún àyà pé kó lọ darapọ̀ mọ́ APC àbí Nàìjíríà mi o ẹ sì ń sẹ́mi ẹ̀ ń sẹ́mi ire o Calgary Canada wọ́n ti bú sẹ́rìn báwọn. Àtìbáàmì Martin Adébọ̀wálé wọ́n ní this woman is trying to gaslight Natasha she talks fast but said nothing yóò dá fún yín ó ti dẹ̀yìn méjì tẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹnu rẹ̀ kàn move ó sọ̀rọ̀ fast ṣùgbọ́n irọ́ ni ṣe é ráwọn kan wà ẹ̀bùn ni wọ́n mọ àwọn tí bá ń parọ́ kò sí bó ṣe perfect tó bó ṣe mọ̀rọ̀ ọsọ tó wọ́n rí ọ délẹ̀délẹ̀ dénúdénú yóò dá fún yín bá mi o ṣé psychologist nìyí ni. ẹjẹ́ lọ́dọ̀ mọ́ mi Ọlápéjú Àṣàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde fún Yorùbá Nation káfàtà ọ̀rọ̀ Nàìjíríà kì í ṣe ojú lásán mọ́ o gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀ lójoojúmọ́ mo rò wípé ó yẹ ó ti yé àwọn tí wọ́n ń fẹ́ wọ́n Nàìjíríà wípé nǹkan dáradára kan kò lè jáde láti ibẹ̀ wá mọ́ o ilẹ̀ olómìnira wa gbọ́ ọ̀rọ̀ Olúwa jáde kúrò nínú ìgbèkùn fìgbèkùn bó sí lókèsàn gbèkùn
Nàìjíríà ẹni jáde kúrò nínú ìgbèkùn Nàìjíríà from Chicago yọ̀ọ̀dà fún mọ́ mi wọn ò ní wá yín tí o mọ́ mi Ọlápẹ́jú Àṣàyè. ọ̀dọ̀ mọ́ mi àárín adé là ń lọ báyìí o wọ́n ní hello Mr. Bobby how are you mọ́ mi. Women, Natasha should stay calm and stay strategic. Let her evidence speak. She should hold on to it and meet with them in court where real justice happens. ẹ kú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀bù iṣẹ́ o. àní tí ń bá ń sọ pé àwọn ọ̀jọ̀gbọ́n ló wà ń bí mi ò ṣeré mi ò ṣàwàdà mo mọ tí mò ń sọ òun kẹ́kọ̀ọ́ lára wọn inú mi dùn gan. èèyàn kò ní ìdíkẹ́ èèyàn wà ń ṣáìdì ibi térò ti pọ̀ ìwọ̀nba àwọn tó bá jólóòtọ́ tán mòye tán ríran kedere tán rọ̀ kan dúró tì wọ́n. ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Teresa Ojo wọ́n ní the law was effective when it was promulgated by Akeredolu. Unfortunately, the clueless Ayedetiwa is less concerned about the plight of the farmers. Light wonder Fulani and their cows, apart from being agents of destruction in farmlands, compete with vehicles on the major roads in the state. Òótọ́ ni yàtọ̀ sí pé wọ́n ń jẹ oko gbogbo wọ́n bá ya ìgbẹ́ sí ìgboro ayé táwọn wọ́n bá ń kọjá lójú títí ọlọ́dà báyìí mọ́tò ó tún máa dúró fún wọn àwọn èèyàn ó máa sá fún màálù wọ́n sì sọ wọ́n ní ọgbọ́n làgbà fi ń sá fún màálù. Bóyá kan bẹ̀rẹ̀ sí kíjọba bẹ̀rẹ̀ sí ṣe títì màálù lọ́tọ̀ àbíkélé lérò. ọ̀dọ̀ bá mi Emmanuel Adéoyè tó ti wá là ń lọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà àbòsí àwọn politician ẹ bá ń kọ oyè ẹ bá ń kọ táìtù yẹn délẹ̀ wọ́n ní ẹ kú ètò Ọlọ́run ní tó ẹ má jẹ́ kí àwọn ẹlẹ́sìn òdì tàn wá jẹ nílẹ̀ Yorùbá o. eré tí màmá yẹn rí ní New York kí wọ́n fi àwòrán rẹ̀ ránṣẹ́ sí Bobby àwa ń ṣe ọdún Halloween ní Amẹ́ríkà fún oṣù kan wọ́n kó nǹkan panu ránṣẹ́ tó jẹ́ fruit o fún gbogbo ilé from New York yóò dà fún yín ṣé vegetarian ní ṣe à ń gbádùn rẹ o tí ẹ ṣe ti watermelon yẹn. Mọ́mí Tina Parker, why is an Igbo king holding court in Lagos? Mọ́mí court kọ́ o kì í ṣe ilé ẹjọ́ o òun lo owó rẹ̀ láti lọ gba àwọn èèyàn lẹ̀ ní oní kirikiri kì í ṣe court o ṣùgbọ́n ó wá ń ṣe fídíò wọn ìyẹn làwọn èèyàn ń bínú sí ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan rere ló ń ṣe torí ẹ̀ mo ṣe pè ní alábara méjì ó ń ṣe nǹkan dáadáa ṣùgbọ́n motive tó fi ń ṣe làwà mọ̀ bóyá ó fẹ́ mọ̀ torí ọmọ Yorùbá lèmi mọ̀ rí tí mọ̀ gbé wá ṣùgbọ́n ṣé òun ló lẹ̀bi sá àbáwọn ọba ilẹ̀ Yorùbá tó ń wòran tọmọ Yíbò wa tó ń gba ṣáìn mọ́ wọn lọ́wọ́ nílẹ̀ wa. Wọ́n ní can a Yorùbá do that in Igbo land? Why are politicians driving Rolls Royce on the road so bad? mo like sarcasm yìí wọ́n ra Rolls Royce ṣùgbọ́n títì tán tí ń wá ò dáa. náà lójú ibi tán máa gbà wọ́n mọ títì tán máa gbà. wọ́n ní repair the roads and give wọ́n ní you can only go with it at 1 miles per hour. Repair the roads and give electricity plus water. Bobby, I enjoy the comment section because I can't read Yoruba, so you do it for me. Ayani. Ṣùgbọ́n mo jíṣẹ́ fún àyà pé ó gbìyànjú. Wọ́n tẹ love alárànbarà sí mi o àbí ká fún àyà lónìí ni àti rose flower. Àyà ò like flower nǹkan panu bíi bisikí ló like. Wọ́n ju kíìsì sí mi. Mọ́mí ọ̀dà fún yín o bẹ́ẹ̀ ni mọ́mí fún mi lọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ìbá gbé wọn débẹ̀. You will never die in Jesus name. Ẹ kí àyà dáradára wa mí o ẹ̀yin náà ẹ̀ ní kú láíláí. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n bú sẹ́rìn ayọ̀. Mọ́mí Victoria Bàdéjọ wọ́n happy weekend ibà kùndùsì mò ń jẹ́ yín o. Akọ àsìkò yìí ojoojúmọ́ bí ẹkún alábòsí àpọ̀pọ̀jẹ ní ọ̀rọ̀ Wike àti Fubara kí wọ́n lọ dìfẹ́tì sí APC jàre àbí kákúkú mọ ibi tí ajígbígbì wọn tó fẹ́ balẹ̀ sí. Kidnapping ti di owó tó níye lórí ní Nàìjíríà òwò ńlá ni o ó dà pé àwọn investor ọbẹ̀ pọ̀ báyìí kí Ọlọ́run máa sọ wa ni o. Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn wọ́n sì fi rose flower bàálù náà wà ń bẹ ṣe wá rí gbogbo àwọn ìjọba Nàìjíríà tí ń wá investor kiri àwọn ọmọ wọn ní kán wulẹ̀ làágùn jìnnà mọ́ àwọn máa invest wọ́n invest sínú ajínigbé ó mà ṣe o. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Ayọ̀lá Ayọ̀mídé wọ́n ní ògo rẹ kò ní wọ́ọ̀kùn àmì o Jésù
òkú iṣẹ́ takuntakun o ilẹ̀ Oòduà yóò gbé ọ o àṣẹ Èdùmàrè wọ́n ní ó kórè kò délé àmì o àtẹ̀yìn náà tọmọtọmọ bá mi ẹ ṣeun o mo mọ rírì yín o mo sàmì mo gbẹ́tọ̀ àdúrà mi ó rí bẹ́ẹ̀ kò yí padà Jésù Olúwa wa àmín. bá mi Adétáyọ̀ Adéga ìlú kan wọ́n ní ó bí bàbá ń ṣe ọmọ náà ń ṣe Olódùmarè yóò gbà wá o ẹ sì kú ìmúrasílẹ̀ Yorùbá rally olóyè àti bàbá wa Olódùmarè yóò tì í lẹ́yìn àti gbogbo ilẹ̀ Yorùbá wọ́n tẹ lọ́wọ́ sí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA ẹjọ́ ẹ mọ́ gbàgbé o gbogbo ẹ̀yin èèyàn mi Koiki Media ó ń retí yín o kò sí tó kéré jù o kò sí tó kéré jù o. at Olúfúnmikẹ́ Ayọ̀rìndé mo láìpẹ́ ṣe kọrúkọ yín o Fúnmikẹ́ àwọn kan máa ń kọ Olúfúnkẹ́ wọ́n ní Mr Bobby nǹkan tí àwọn olórí burúkú sọ Nàìjíríà dàlẹ́ rí yẹn ìgbà mìíràn tí mo bá rántí nǹkan ilẹ̀ fẹ́ kọ àbí omi máa ń bọ́ lójú mi ọmọlẹ́kọ̀ọ́ ọmọ ń bọ́ lójú yín. ó dáa gẹ́gẹ́ bí wòlíì orí ètò yìí bá wòlíì mo sọ ọ̀rọ̀ sínú ayé yẹn rè bímọ èmi ò fẹ́ mọ èjì yín ẹ sáré ìbímọ àṣẹ́gun kò yí padà o. wọ́n ní Yorùbá nation no going back bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi mọ́ mi ni o Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Rashidi pẹ̀lú Portable ọmọ bàbá kan ọmọ ọba níyàn ìsọkúsọ àti wọ̀nranwọ̀nran wọn pọ̀ ọ̀rẹ́ jọ mí mo jọ̀rẹ́ mi ìpàdé dọ̀hún o ìpàdé dọ̀hún ìpàdé dọ̀hún o. bá mi dẹ́rìn Olúsùnmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby bá mi mojúbà o wọ́n ní oko tí Fúlàní fi màálù jẹ wọ́n ló jẹ́ ti ẹgbẹ́ àwọn farmers ńlá ni wọ́n ṣe rán Fúlàní yẹn sí ẹ̀wọ̀n o àgbẹ̀ mélòó ni wọ́n ti torí rẹ̀ rán Fúlàní kan ṣoṣo lọ sí ẹ̀wọ̀n rí tàbí kí wọ́n ní kí wọ́n san owó fún àwọn àgbẹ̀ àwọn tiẹ̀ nìkan sanwó rí ṣùgbọ́n bóyá tán bá ba oko bíi 10 million naira tó wọ́ ti 10 million naira jẹ́ wọ́n lè máa fi 100,000 lọ àgbẹ̀ association ńlá kan ló ní oko náà ní o ẹ bá mi kí àyà o àyà náà gbọ́ wọ́n tẹ lọ́ọ̀bù sí a o. At Sablas Hub wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby this is the principle of mathematics and that was how it is in real life. Plus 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 is equal to plus. Friend of your friend is your friend. Plus minus is equal to minus. Friend of your enemy is your enemy. Mathematics. Enemy of your friend is your enemy. Enemy of your enemy is your friend. Mo like mathematics yìí yìí o yóò dáa fún yín o. bẹ́ẹ̀ náà ni at Adédọ́lá Kúnlé wọ́n ní bá mi ní Ọ̀gbẹ́ni Bobby wa ẹ kú iṣẹ́ takuntakun àti àyà o mo fẹ́ kí àwa Yorùbá mọ̀ dájú pé a ní láti dìde fún ẹ̀tọ́ wa àwọn ọba wa kọ̀ láti mọ iṣẹ́ wọn fún ìlú tí wọ́n jọba lé lórí pàápàá jùlọ àwọn ọba tuntun wọ́n nídìí ìlàlọ́yẹ̀ Ọlọ́run ó jẹ́ kan gbọ́ ò torí wọ́n ti dórí ipò báyìí. ẹja dọ́dọ̀ bọ̀dá mi rẹ́mi iye kan Trump wọ́n gbóhùn sókè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a lost nation is one in which hungry and jobless people support those responsible for their agony and mystery. Start of golden age has just begun making America wealthy. God bless America. Stand with President Trump. ẹ̀yin òye àti mọ́bí tẹ́ stand sí ẹ̀yẹ stand pẹ̀lú President Trump yín náà lórí èlò AI photo tó lọ fi ń ṣe bíi pope àwọn à ń bínú sí ní ìtàló àwọn ará Róòmù ń bínú sí o kẹ́ẹ̀kìlọ̀ fún. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ ìyá mi Dorcas Jallow wọ́n ní kọ́mẹ́ǹtì tó wọnú egungun ṣe pé ó wọnú Akínyẹmí ara yín wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ọmọ ìgbà tán tẹ lọ́ọ̀fù. mọ́ mi wọ́n tẹ̀ wájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ìnira eyín kò dẹrùn o bẹ́ẹ̀ ni kò kọ́sítọ́mà dáadáa ni kọ́sítọ́mà dáadáa ní ṣé pé kọ́sítọ́mà ní wọ́n ní kọ́sítọ́mà eyín ni mí o mo ti yọ eyín 5 gbáko mo ní àlàáfíà àṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣé ẹ ṣàgbà eyín yín padà ẹ rí sá òkúta òkè wájú sórí páànù ní Netherlands ẹ lọ sí orí páànù prime minister yín kẹrin da eyín yín bẹ́ẹ̀ bá a ti mọ́ ti ń kékeré nù. ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o how I wished kí Yorùbá nation ti bẹ̀rẹ̀ orí mi ń wú sí àwa Yorùbá bí inú oníkálukú ṣe ń sọ òtítọ́ nínú ìròyìn àṣálẹ́ wa àbẹ́ẹ̀ rí wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọn pọ̀ nǹkan panulé Yorùbá nation no
going back capital letter ni ẹ mọ̀ ọkọ̀ no going back yẹn o. àtìmọ́ mi Bọ́sẹ̀dé Adésanwó wọ́n ní Yorùbá finá sórí òrùlé sùn ta ló fi yíbò jọba nílẹ̀ Yorùbá bó ṣe ń bẹ̀rẹ̀ rí o kí náà àwọn ọba yín náà ń wò ọba mélòó ló ti gbé ìgbésẹ̀ wọ́n rán kan lọ sẹ́wọ̀n nù wọn ná torí wọ́n ti ní kán yé jẹ igwe of àdúgbò ilẹ̀ Yorùbá mọ́ ṣùgbọ́n wọ́n lè jẹ igwe àárín ara wọn wọ́n lè ṣètò láàrin ara wọn ṣùgbọ́n wọ́n ń gbà sí àwọn ọba yín ṣe lójú wọn. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Victoria Sóyọlá lẹ́kọ̀ọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ọlọ́mọ ni o. Abagun is in Benue State in Gboko area on the way to crossing to Akwa Ibom or Cross River State. Gboko ìṣá náà ṣá ni gbogbo nǹkan ti ń jẹyọ Ọlọ́run ṣàánú Gboko. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní kò yẹ kí ó dáríjì wọ́n ṣé lóòótọ́ ìyẹn arákùnrin tán jí gbé tó pàdé ajínigbé rẹ̀ ní mọ́sálásí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n ní kò yẹ kó dáríjì. ó yẹ káàbọ̀ padà o àyà ṣe yín dáadáa àyà ìwọ náà jù bá gbá o torí àìfọwọ́fágbà ni ò jẹ́ káyé ogun o ẹja mọ́ gbé ọ̀wọ̀ fún àwọn bàbá wa o ẹja mọ́ bọ̀wọ̀ fàgbà o kì í sì ṣe ìyá tàbí bàbá tó bí wa nìkan o gbogbo ẹni tó bá ti jù ọ lọ bọ̀wọ̀ fún ó dá o oníkọ̀ọ̀kan ìjèjì ààyè tí wàá gbà wá báyìí já mọ́ wọnú àkójọpọ̀ ròyìn ká wá mọ́ fún yín jẹ lẹ́kùnrẹ́rẹ́ jókòó déédéé jókòó dáadáa ẹ̀fẹ̀yìntì comfortably ní kẹ́ jókòó conveniently ẹ wá nǹkan panu sí according to your weather ní kẹ́ ẹ mọ́ fi nǹkan panu sọ̀rọ̀ àjìjà o ẹ mọ́ mu nǹkan olómi tútù ju o bí òtútù bá wà lọ́dọ̀ yín ṣùgbọ́n mo rò pé ìlú kankan wà tó tútù wà mọ́ ní ìsìn alára àgbà ìdámọ̀ lọ́lọ́run pàápàá jùlọ pẹ̀lú global warming gbogbo ohun tí global warming bá gbé wá sí inú weather yín ẹ mú nǹkan according to global warming ìbá global warming yín náà rèé o olóyè rẹpẹtẹ ojoojúmọ́ là ń joyè ẹ sáwà nǹkan jókòó léjà rẹ mọ́ dá lóhùn bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa fọwọ́ kan kẹ́ ẹ máa bá ń fi pin fáwọn olólùfẹ́ yín à ń wá èèyàn àwa èrò à ń wá àwọn èèyàn gidi kúnra yóò dáa fún yóò yẹ kò ní yẹ ẹlẹ́ onítọ̀kan ìjèèjì Amẹ́ríkà lákọ́kọ́ ń lọ ó ṣe ní láàánú ọmọ Nàìjíríà ọmọ Yorùbá tán ló kú yìí ọmọ British ní citizen British ní ṣùgbọ́n ó lè ṣe kọ́ọ̀sì ní USA orúkọ rẹ̀ a máa jẹ́ Elizabeth Tamilore Ọdúnsì Houston Texas náà ni ó ń gbé wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló lọ lé tó lọ sí intro mímọ̀ pé ó rè bá àfẹ́sọ́nà rẹ̀ oníṣẹ́ lóòótọ́ wọ́n ní yẹ́sìkẹ́ nígbà tí ó fi wá padà wọ́n sì ní orí TikTok ẹ̀ yìí máa ń mẹ́ńtọ̀ àwọn èèyàn tó fẹ́ ṣe nurse ó sì ti ń sọ jọ́nì rẹ̀ pé òun láìkí kọ́ọ̀sì òun tiẹ̀ láìkí Amẹ́ríkà gan bóyá bẹ́ẹ̀ lòun wà sẹ́tù sí tóun bá parí kọ́ọ̀sì òun wọ́n ní kò tiẹ̀ ju ọjọ́ péréte lọ mọ́ tí ó fi graduate tí ó fi gboyè bóyá yóò wà kọ́kọ́ padà sí UK ni kó tó wá padà sí Amẹ́ríkà ó sàti máa ń ṣe inspirational talk lórí kọ́ọ̀sì ẹ̀ láti mẹ́ńtọ̀ àwọn èèyàn táwọn náà fẹ́ ṣerú ẹ̀ wọ́n sì sọ wọ́n ní ìṣe dáadáa ọmọ dáadáa ni 23 years ni wọ́n nígbà tí ó fi wá padà dé láti Nàìjíríà náà bá bùkù rẹ̀ nú ilé náà ọlọ́pàá bá fọn sàárín ìdè bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ ló wẹ́kọ̀ọ̀mù alátẹnu ọ̀nà wọn ni irú kí lélẹ̀ wọ́n wojú wíńdò wọ́n ṣàjálẹ̀kùn wọlé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n bá nú àgbàrá ẹ̀jẹ̀ mú ni ó ti kú àbí wọ́n náà yẹ̀wò kò ní pọ́ọ̀sì mọ́ wọ́n ní kíṣìn ló kú sí wọ́n náà bá oríṣiríṣi ibi tán ti gún wọ́n ní táwọn wá lè sí ilé yìí wọ́n ní ṣùgbọ́n àwọn gbọ́ tí nǹkan kan ń dún bíi ẹlẹ́dẹ̀ nínú yàrá náà bá já ilẹ̀kùn yàrá náà bá ní ọkùnrin kan rèé tá ni wọ́ yìí wọ́n ti gún yẹn náà ṣùgbọ́n yẹn ò kú wọ́n bá sáré ní ó dáa ń tà sékù náà bá rọ̀ọ̀sì ẹ̀ lọ sí hospital mo mọ̀ọ́mọ̀ dílé ìròyìn ni torí táwọn èèyàn ń sọ nípa ọmọdébìnrin kì í ṣe tó dáa rárá wọ́n ń tẹnu àbùkù lù ni wọ́n ní olóṣó ní í ṣe òpera rẹ̀ nọ́ọ̀sì bó ló ṣe wá ṣe ń tro mímọ̀ tó tún padà rí mọ́ ọkọkùnrin mo wá ń wò pé ta ni ò ṣe wérí nígbà tí ìṣekó ti fẹ́ sílé tẹ́ bá ti ẹ̀ wá bàbá ṣèwádìí tán sọ wípé ó gbọ́kùnrin lọ lé ni kò tí ì fẹ́ lé àwọn ọmọ yẹn bí lè pé kàn jayé àwọn ṣùgbọ́n bọ́rọ̀ bá ti ẹ̀wà rí bẹ́ẹ̀ ńkọ́ kí lẹ̀ ń bú bẹ́ẹ̀ bá ti kú bá wọn gbogbo ohun tó wù kò dé ẹ fi kú ẹ fi wọ̀ ọ́ lọ́wọ́ ẹ fi kú kẹ́ ẹ fi respect yẹ
bí ò bá wá rí bẹ́ẹ̀ nǹkan tẹ̀ ń gbé ń tẹ̀ sí bẹ́ẹ̀ sẹ́ẹ̀mẹ́ tó gún làyà bá ní ẹmọ́ dán ló ń jàre ọ̀gá mi pé tóun ti ẹ̀ ń ròhun tóun ni wípé arákùnrin yẹn gan kán tọ́jú ẹ̀ka rẹ̀ sáàyà àti wípé ṣé kò sí CCTV kámẹ́rà náà ilé tó ń gbé ni wọ́n ní àpátímẹ́ǹtì ni pé ó lè mọ́ jóun nìkan ló ń dá gbé bẹ́ẹ̀ bóyá òun àti máa yẹn lọ́jọ́ sí àìmọ́ ní àyà ò máa make sense ó ní ó lè jẹ́ girlfriend lady yẹn ló rò pé bóyá wọ́n fẹ́ra wọn wọ́n wá kọ́kọ́ sojú báyìí àyà ní ọ̀gá mi ẹjẹ́ ń sọ̀rọ̀ dílẹ̀ ó ní and secondly mo láàyà ìwọ náà fèèbò ó ní arákùnrin yẹn gangan ó ní kan mú dáadáa ó ní ó lè jóun gan ló wá ṣiṣẹ́ yẹn mú àyà ó ló lè jóun mo ní ẹni tán gún ó ló lè jẹ́gẹ́ ẹni ló ń dìfẹ́ǹdì ara rẹ̀ pé ṣùgbọ́n ọwọ́ ọkùnrin yẹn dùn ó ká torí pé jọkùnrin ló ṣe rí pa pé kán mú gẹ́ ẹ̀yìn ẹ̀ kán sì béèrè lọ́wọ́ láńlọ́ọ̀dù ẹ̀ pé èèyàn mélòó ló gbalé kán sì béèrè lọ́wọ́ àwọn ará àdúgbò pé sán ti máa ń rí bọ́ọ̀ì yẹn pẹ̀lú rẹ̀ rí ní àyà so ti jọ ìyẹn FBI ni lọ́gàá mi ó ní ọpọlọ yín náà ló mọ́ ló ń gbà mí àbájọ sáàyà àyà ni o lọ́rọ̀ kan àyà ní ẹmọ́ dáhùn tí ń bú ọmọdé ìlóhùn o pé n tó ní career beautiful career tí ò sì lọ sójú títì rè mọ́ ṣiṣẹ́ aṣẹ́wó pé tó bá tiẹ̀ wà lọ́kùnrin míì náà pé tó sì lọ lé lọ centro mímọ̀ pé ká kà sí wípé ó kàn sọ wọn ó sọmọ bẹ́ẹ̀ ni láàyà yọ ọ̀dà fún wọn ó ti ń ṣe bí àgbàlagbà ó ti bá àwọn àgbà jẹun ó ti mọwọ́ wẹ̀ ẹ gbọ́ kílẹ̀ yìí lérò torí mi náà ń táyà tiẹ̀ wá sọ wípé ó lè jẹ́ arákùnrin yẹn gangan ló fẹ́ lọ pa sínú ilé sẹ́wọ̀n pé tọkùnrin àtobìnrin bá ń jà tó bá ti dọ̀rọ̀ ọ̀bẹ torí mi ò mọrú arákùnrin náà nínú yàrá rẹ̀ torí àwọn kan ní bóyá àgbésùn rẹ̀ ni ẹ gbọ́ kílẹ̀ lérò lọ́rọ̀ kan wọ́n sá ti ń gbìyànjú wọ́n ti ń dáwó fún un wọ́n ti ní wọ́n máa gbé òkú rẹ̀ padà àwọn àmọ́bẹ̀yà Nàìjíríà náà gbé padà sí àbí UK torí citizen UK náà ni wọ́n fẹ́ lọ síbẹ̀ ó sì ní láàánú ọdún sí o kọ́lọ̀ ń jọ kó bá wa fọ̀run kẹ́ o kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere o. ṣùgbọ́n tí èmi rò pé wọ́n lè ṣe ni wípé kán ṣe forensic investigation wọ́n á sàbọ̀ bẹ̀ tán fi gún un bẹ̀ ẹni tí ó sì ń jàporó náà tán gbé lọ hospital bó ti ẹ̀ pé bára ẹ̀ bá yá tán tó bá jóun ló wà ń di ẹ̀ ó lè parọ́ pé kì í sóhun gbogbo ọ̀bẹ tó bá wà ń bẹ̀ kán ṣe forensic investigation wọn á bójú ọwọ́ ń bẹ̀ wọ́n á bá gbogbo ẹ̀ ń bẹ̀ kán wò bóyá ẹsẹ̀ míì wá sínú ilé yẹn ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ tán síbẹ̀ o. ó lágbára o ní báyìí ẹjá wọnú ìròyìn tí ó mọ tẹ̀lé o bó ti ẹ̀jẹ̀ wípé àmẹnubà ilé yìí ẹ mọ́ bínú o ṣùgbọ́n ara ìròyìn tó ṣe kókó lónìí ni o ṣe ti gbọ́ wípé USA wọ́n ti declare Fulani herdsmen gẹ́gẹ́ bí terrorist tí gbọ́ ṣàgbọ̀lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn ní àwọn conglomerate wọn àwọn high commission wọn tán ni wọ́n bá àwọn Miyetti Allah ṣèpàdé àní wọ́n dá wọn mọ̀ identity wọn yóò sì kángun sí àwọn terrorist náà nítorí a ti sọ fún ìjọba Nàìjíríà kan proscribe wọn ìkànnù wọn tó wà ń bẹ̀ tó jọ mọ Haúsá tí wọ́n fa wọn fètè sọ̀rọ̀ báyìí nígbà míì wọ́n sọ̀rọ̀ míì tí wọ́n make sense àgbèwá òun náà wà nínú meeting yẹn security analyst ni yóò sọ fún wa ìdí tí USA tí wọ́n ṣe ń pè wọ́n ní orúkọ ta nìkan pè wọ́n nítorí wọ́n ń fa wàhálà ó náà fẹ́ ó ṣàtótónu fún wọn ó fẹ́ yọ wọ́n wò nínú orúkọ yẹn ṣùgbọ́n ajá kọ́kọ́ gbọ́ ìdínà torí atótónu ó pọ̀ lórí ẹ̀ lónìí. ṣùgbọ́n ṣe fara wọn ṣé kán proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí ẹ bá ń kọ́nu kọ́mẹ́sẹ̀sán. So incidentally, I was part of that meeting that held on the 28th of April. And the reason for the meeting was an interface. I think it's good to lay the foundation so that we're clear about what really happened. In the last few years, there are certain associations, including the US government, that has included the term Fulani as a threat element and as part of the terrorism perpetrators within Nigeria and, of course, within other parts of Africa. And so, as a security expert, as you know, I run a firm, I asked myself, Fulani is an ethnic group.
And by our estimate, it represents between 12 to 30 million persons within Nigeria alone. And so when you categorize about 30 million Nigerians as terrorists or terrorist perpetrators, I think it's unfair. It represents a generalization that in the long run will not help anyone. But that does not mean, for instance, that there are no criminals or possibly terrorists within that 30 million. And so when we attempted to isolate the number that could represent that criminal or terrorist portion within the 30 million, it came to about maybe 100,000. So what happened was the coalition of Fulani associations in Nigeria, numbering between about 20 to 35 of such associations, wrote an official letter to the US government saying that yes, they admit that there are criminals or possibly terrorists among them, but that these terrorists do not represent the general group. And so why not find a better framing, a better name as against the generic use of that word Fulanis. And as you know, issues around ethnic profiling, issues around stigmatization, the US government, and in fact any right-thinking person would hold dearly to it. So it was on that basis that the US government decided to hold a meeting to understand better what this coalition of Fulani associations were trying to say. And of course that was discussed, and the US government did in very categorical terms state clearly that developments in Benue, developments in Plateau State were worrisome to it. They felt that perhaps it, based on the narratives they have received from certain quarters, that there is an attempt at either targeting Christians, or then of course the coalition explained to the US government that they themselves are also victims. In fact, they gave the number of Miyetti Allah leaders in several locations in Nigeria, including in Plateau State, that have been killed, that in places like Katsina, in Kwara State recently. They also gave instances of their victimization. The most recent was in Kogi State, where over 100 plus Fulani persons were arrested and then detained illegally, and at the end of it, a substantial number of them were killed. So in summary, it was a meeting in an attempt to discuss a way out by groups that felt they are also victims and that they are interested in fostering peace and interested in finding a better solution than what is currently happening in the country. ṣé ẹ̀yin náà ti ń gbọ́ pé orin burúkú lẹyẹ wọ́n ń kọ, ẹyẹ ń kọrin, orin òsì náà ń kọ, àwọn náà ń ṣiṣẹ́ bí náà tún ń gbójú gbóyà kọ lẹ́tà sí US àti ẹ̀dùpẹ́ tí USA gbóhùn tán gbẹ́bẹ̀ tán gbọ́ igbe àwọn èèyàn àwọn kan ló lọ fẹjọ́ sùn, wọ́n ṣe ní mọ́ fẹjọ́ sùn, wọ́n ṣe ní mọ́ push narrative, ebe yìí lẹ́ ń push narrative rọ èèyàn mélòó nù yín náà ń pa, wọ́n pa Kírísítẹ́nì ni àwọn pa wọn ará Benue, wọ́n pa wọn ará Plateau, ṣé wọ́n pa wọn. Oh my God, ẹ jẹ́ mọ́ sùn gbogbo ẹ̀yin Kristẹni tẹ́ ń fi ẹjọ́ wọn sùn, ẹ má ti ìdákẹ́ ariwo àwọn náà tó ti ń kọ lẹ́tà o. Ó láwọn tó 30 million mìíràn bí àti Fúlàní di 30 million Nàìjíríà, mélòó gbogbo Nàìjíríà tán bá láwọn 30 million, abẹ́ ẹ̀mọ iye ẹ̀yà tó wà Nàìjíríà ní kí mọ̀ ṣẹ̀yà mẹ́ta tí Fúlàní tí ìṣẹ̀yà Nàìjíríà tẹ́lẹ̀ tán náà ti tó 30 million. Ti fi iná sórí òrùlé sùn tí yín bá yín, a ti ń pariwo kan proscribe wọn tipẹ́tipẹ́, ìjọba Nàìjíríà ò dáhùn, ṣùgbọ́n aṣáàdúpẹ́ láti ta ilé láti kẹsàn-án ròde ẹ̀sọ́ tí wàá tòde wàá bá wa ń lé ní ìsìn, wọ́n proscribe wọn Fúlàní, orúkọ yẹn wọ́n ló ti wọnú ìwé terrorist, inú ìwé ibi, inú ìwé ọ̀daràn, kò sì ní kú òǹbẹ. Wọ́n ń gbìyànjú, wọ́n ń wá tamọ́ àtamọ̀, wọ́n wá excuse, wọ́n ń rìnrìn kùrùkẹ́rẹ́, wọ́n fẹ́ dọ́gbọ́n lọ yọkù òǹbẹ. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu pé US commission náà, high commission lè lọ bọ́n ṣe meeting, ṣùgbọ́n ìyẹn ò dífá pé wọ́n ti gbọ́ o, àwa Kristẹni là ní gbà láàmú pariwo léèyàn lórí o, nítorí ọ̀rọ̀ yìí kó má bàa lẹ́yìn, kó má bàa di pé wọ́n yọ orúkọ wọn kó òǹbẹ, ó ń dùn wọ́n báyìí wọ́n ṣe forúkọ wọn sínú ìwé burúkú. They are in the bad books of the United States. Kì í wá sí United States nìkan, àtàwọn ìlú míì ni, àtàwọn ẹgbẹ́ míì, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ tán mọ́nítọ̀ bó ṣe ń lọ káàkiri Nàìjíríà. Mo sì dúpẹ́ lọ́wọ́ Amnesty, àwọn náà máa gbóhùn sókè gan. Ó ní 100 nínú 30 million, ó ní bí 100 ní terrorist. Ǹjẹ́ wọ́n lè wá terrorist inú àwọn ọmọ Yorùbá kankan ní terrorist ẹyọ kan nínú ọmọ Yorùbá? Èmi ò sọ pé ọmọ Yorùbá ò ní ti wọn lọ́wọ́ o, aláwọn èèyàn náà tán ń gé orí èèyàn tán ń ṣe gbogbo rẹ̀ o, tán ń fi ẹ̀yà èèyàn ṣe kinní o, ṣùgbọ́n terrorist gangan kò sí terrorist ẹyọ kan nínú ọmọ Yorùbá. Iṣẹ́ ìbàjẹ́ mi lè wà, kò sí pé terrorist o, wọ́n ń torí pé wọ́n fẹ́ ṣe kinní wọ́n ń jàjàlú, kò sí irú ẹ̀. Torí ẹ̀ wọ́n mọ̀ wá káàkiri àgbáyé pé we are peaceful. Ẹ jẹ́ á gbọ́rọ̀ síwájú sí i.
yóò là lọ́yẹ̀ bàbá tún ṣe pariwo sí síta wọ́n ń gbóhùn wa ẹ̀ mọ̀jẹ̀ àdákẹ́ o. The meeting is the fact that the perceived perpetrator did not have a voice. I'm sure you probably saw it on different accounts, social media, mainstream media, where a certain clergyman from Benue State attended, I think it was a congressional hearing in the US, and gave an account of what he felt was the types of atrocities committed by Fulanis in Benue State against churches. He listed the number of churches that had been destroyed. So yes, the victim, quote unquote, did have a voice. And what the coalition attempted to do was to say, okay, if you are discussing us, why don't you include us in that discussion too? Because in that particular meeting, that congressional hearing, no Fulani person was listened to. And like I tried to explain earlier, it's, I think, wrong to categorize an entire population, almost about 30 million, categorizing them as criminals or terrorists. So what the meeting attempted to do is to find a better framing for the issue. And it has gone beyond farmer-herder violence. And I think that's one thing that the meeting also established. Perhaps it started as farmer-herder violence, but several components of criminality has now crept in, and it has become institutionalized. One of them is banditry. It's an offshoot of this farmer-herder violence, unfortunately. Another one is cattle rustling. It's also an offshoot. The third or fourth one is kidnap for ransom. And then the fifth one or fourth one, depending on what we're counting, is the role of our security agencies. Unfortunately, that role too has been questioned severally. And to your second part, the second part of the question, the security situation that we have, accountability also was part of the conversations. Both sides, the assumed victim side and the assumed perpetrator side, wants accountability. What that meeting emphasized is that there must be accountability. If anyone commits an offense, irrespective of his ethnicity, of his religion, of his social status, of his political leanings, that person must be arrested and prosecuted. And perhaps the failure to arrest and prosecute is why we're where we are. All right, Dr. Adamu. Well, I will speak to us further about what the meeting with the American envoy actually achieved. I get the point that there was a conversation. I get the point that there was an attempt, to change how the Fulani herdsmen, are perceived. So first question would be, did you succeed with the attempt to have a name change or to have an identity change? What did you agree on, if there was ever an agreement at all? And then secondly, a lot of people will worry that the meeting took place. Yes, you mentioned that it's a coalition of some sort, but then what people are hearing is that it's Mietiala. Did the Americans go away with a better understanding of what Mietiala actually does and what it means? Because there were instances, particularly in the immediate past administration of General Buhari, when Mietiala as an association has admitted to certain attacks in a few parts of the country. And so people are careful. People maybe even apprehensive when it comes to discussing Mietiala. What was the understanding of the American ambassador and his team when you met with him about what Mietiala does? So number one, Mietiala as an association was not discussed. The letter that led to the meeting was written by a coalition of Fulani associations. And like I said, there are between 20 to 35 of such associations. And so the meeting focused on the subject, which is the errant, violent Fulani component within the subgroup that represents the Fulanis, and how perhaps to better frame that errant, violent Fulani component. In terms of what the meeting achieved, first off, it's an exploratory meeting. A letter was written, and then the other side now invited the author of the letter to hear them. And I think from the responses that came from the American side, and by the way, I think it's important to emphasize that the American embassy also had meeting with the farmer associations. So it wasn't just maybe they did not release that on their social media platforms or on their website, but I know that they had meetings with the farmer side. So it wasn't like they had only the herder side, they also had the farmer side, and they also had the Klagi side, the Christian Klagi side. Like I was saying, what the meeting achieved was to agree to continue the conversation so that a better representation is achieved. For one, as a country, and this honestly is a Nigerian responsibility. It's not an American responsibility, Steve. Àmọ́ pé Nàìjíríà ló ní responsibility, ṣùgbọ́n kí lẹ̀rù wá ń bà yín fún nígbà tí ìṣe Nàìjíríà tá a sáà ní kó proscribe yín, wọn proscribe yín, kí wàá lẹ̀rù ń bà yín fún nígbà tí USA proscribe yín, àbí kí wàá ní ẹ dá wọn lóhùn fún tó de kílẹ̀ yín náà kọ lẹ́tà sí wọn sí nígbà tẹ́ ti mọ̀ pé kì í ṣe responsibility wọn ó ti mú wọn lómi, ó ti mú wọn dé ọrùn, ó kù kí wọ́n rì sínú omi, wọ́n sì rì sínú omi náà nítorí náà gbẹ́lẹ̀ sínú omi sábẹ́ omi, ilẹ̀ wa ń rì wọ́n ní yọ́mbẹ́ o, wọ́n ní kó mbẹ́ já pariwo síta sí o, àwọn kíláàjì òdùn ọ̀gbẹ́nu dákẹ́, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ọlọ́ọ̀ni ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n gbẹ́nu dákẹ́ o,
kan tó pa àwọn kìrìsìtẹ́nì tán bẹ́ẹ̀ mo sì jẹ́rìí àwọn àgbẹ̀ tán bá ṣe mítìn náà àwọn náà ó sòdodo ọ̀rọ̀ wọ́n mọ àwọn tí ń pa àwọn Fúlàní ní ẹ̀yin lẹ́gbàbọ̀dé fún fún Nàìjíríà ẹ̀yin lẹ́gbàbọ̀dé ẹ̀yin ẹlẹ́ran ẹranko lẹ̀ ń kó kiri ẹ tún hùwà bí ẹranko tẹ̀ ń kó kiri wọ́n lọ́rọ̀ lẹ́nu kò sọ̀rọ̀ lẹ́nu wọn ẹja kó ń bẹ kà mọ́ gba táìmù ìròyìn pọ̀ ńlẹ̀ ju gbogbo eléyìí lọ. àṣà dúpẹ́ abẹ́yìn òní bá ń dúpẹ́ ni àdúpẹ́ o láti jọ yìí náà kínní ó dùn mọ́ mi o wọ́n sì proscribe wọn yìí o ó dùn mọ́ mi o. ẹja kó ń bẹ ẹja sáré dé Yobe níbi tá a ti gbọ́ o tán sọ wípé ó kéré jù allegedly and reportedly ni o wọ́n ló kéré tán ọmọ iléeṣẹ́ ológun 4 ló ti bá ìṣẹ̀lẹ̀ ìjà tí ẹgbẹ́ Boko Haram gbé kojú 427 Task Force Brigade ní Bunyadi Bujiba local government nípínlẹ̀ Yobe. Ìdojúkọ gbígbóná náà la gbọ́ pé ó wáyé ní àárọ̀ ọjọ́ àbámẹ́ta láago 2 òru mo ní sọ òru ni wọ́n fi ṣe ni nígbà tí ènìyàn ń sùn ní àwọn ọ̀tá rẹ̀ ló ń gbógun o Bíbélì ló sọ bẹ́ẹ̀ military base wọ́n ní military base wọn ló ti ṣẹlẹ̀ tí wọ́n sì mú àwọn ọmọọṣẹ́ ológun lọ́wọ́ dání bígbà téèyàn bá mú aáyán ìjà náà pọ̀ débi wípé mo wá ní ṣe bí Yorùbá náà fi sọ slang pé ìjà wá ìjà ò sí always guiding kí ló dé tán guide wọ́n ní kan náà àwọn ọmọ iléeṣẹ́ ológun tó mórí bọ́ wọ́n lòun ló ṣàlàyé wípé àwọn wà off guard náà báwọn o ọ̀kan lára wọn tí orí kó yọ ló bá oníròyìn sọ̀rọ̀ pé àwọn Boko Haram yìí síná bolẹ̀ fáwọn gan ni o pẹ̀lú àwọn heavy weapons tán kó wọlé nígbà táwọn ń gbúrò bí ṣe ń dún wọ́n ní kò dún takòtakò ó ń dún gbòǹgbòǹ náà ni wàhálà lélẹ̀ yìí o wọn bá táwọn lè ṣe wọ́n láwọn ṣe ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ wọ́n ní wọ́n ju àdó olóró wọ́n yìnbọn wọ́n kó àwọn nǹkan ìjà wọ́n kò lọ ní military base àwọn ní Yobe ní Damaturu bẹ́ẹ̀ náà ni wọ́n pa allegedly torí iléeṣẹ́ ológun kọ́ ló sọ bẹ́ẹ̀ wọ́n sì rán ẹni tó sọ̀rọ̀ yìí kò sọ bẹ́ẹ̀ ó kàn bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní gbígbóná tára rẹ̀ gbóná náà ni iléeṣẹ́ ológun wọ́n kàn fún àwọn ẹ̀ náà wọ́n ní ìjà ń lọ lọ́wọ́ ńgbà náà ṣùgbọ́n wọ́n sọ iye èèyàn tó kú wọn sọ bóyá wọ́n kó nǹkan ìjà lọ wọ́n sá láwọn èèyàn ti kó nǹkan ìjà lọ ṣùgbọ́n wọ́n láwọn náà gbé ọta lọ wọ́n gbọ́ta rìn wọ́n fara gbọgbẹ́ wọ́n fara gbẹgbẹ àmọ́ ní ó dáa àmọ́ retí bóyá àgbòye àwọn èèyàn tó kú wọ́n fẹ̀jẹ̀ wọn tírèsì wọn ìyẹn àwọn tó wá ṣiṣẹ́ láabi wọ́n ní ẹgbẹ́ ISWAP ni ó wà ń di ọ̀rọ̀ yìí wọ́n sì sọ wọ́n ní àwọn ẹgbẹ́ Governors Forum ní North East wọ́n náà ṣe kórajọpọ̀ ní Damaturu yẹn ṣe meeting wọ́n sì dálé lórí báwọn ṣe máa tún fi owó sí àlékún kìí sọ owó nìkan sí àlékún báwọn ó ṣe gbé ìjà kojú àwọn Boko Haram àti ẹgbẹ́ ISWAP wọ́n ní ìyẹn náà lọ ṣe tó sì wá di ọjọ́ kejì wọ́n dáná sí àwọn military base lára military base ló sì wà ní olúùlú tó ń jẹ́ káwọn èèyàn sì mọ̀ mí pé kò ní sí wàhálà wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn èèyàn ti fọ́n dàgbé wọ́n ti sá lọ wọ́n sì sọ wípé Damaturu náà ní ibi tí ilé gómìnà wọn wà mo ní tẹ́lẹ̀ nǹkan olúùlú ní gómìnà wọn gbé bẹ́ẹ̀ dé Ọ̀ṣun state ní ìsìn Òṣogbo ní bọ̀dọ̀ oníjó wà Michael bẹ́ẹ̀ dé Ọ̀yọ́ state ní ìsìn Ìbàdàn tó jó olúùlú ní Seyi ó wà Mákindé fún olúùlú náà máa wà torí ẹ̀ náà ló dífá olúùlú tí ààrẹ Tinubu rè jókòó sí lásọ̀rọ̀ mo ló ga o àwọn èèyàn tí wọ́n ń sá lọ wọ́n láwọn èèyàn ń sá lọ ni o mo ní Yobe náà sì wà lára àwọn ìpínlẹ̀ tán jáde láìpẹ́ yìí ṣé ọdún tó kọjá ni àbí bẹ̀rẹ̀ ọdún yìí tán náwọn ń kó mọ mo ní àwọn ọmọ òrì àwọn ọmọ yìí ti wuyín àwọn ọmọ yìí ti mature wọn láwọn Boko Haram tán sọdọmọ padà àwọn fẹ́ dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ ní ẹ̀sìn èèyàn dà mọ́mọ́tọ́ àyà ló tún wá ń já mi lé ìkànnà pé ọ̀gá mi sẹ́yìn ò lérò wípé móòlù ó wà nínú àwọn gómìnà yẹn ìpàdé lẹ́sìn lánàá àjẹkí lánàá ọmọ kú lónìí ta ní òsà ìmọ̀pájẹ́ àná ló kọ ọmọ òníjẹ́ mo ní àyà kí ló ń jẹ́ móòlù oníṣẹ́mi ò tún gbọ́fẹ́ ni ó ní àwọn tí máa ń ṣe àmì àwọn òṣìṣẹ́ àmì àwọn secret kìíní táwọn àwọn alábọ̀dé ó ní yes mo ló mọ̀ ga o nígbà táwọn náà ti ń kó Boko Haram repentant
sínú kìnìbò náà sí ní gbàbọ̀dé fún wọn àwọn tọ́kàn ń waste life wọn dànù ló ṣe mí ní kìnì fún ló dùn mí fún abalájọ táwọn òbí ṣe yarí pé àwọn ò ní gbà káwọn ọmọ àwọn kan lọ join iléeṣẹ́ ológun iléeṣẹ́ ológun sì ń dínkù ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ tó ti ránṣẹ́ pé wá o ní Adamawa wọ́n bá ní ẹ̀ tí wọ́n á gbélé iná o wọ́n ní 10 people àwọn ọdẹ táwọn tí àti ẹ̀ torí àwọn làwọn ọdẹ ń gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ọdẹ àdúgbò àwọn ọdẹ wọn làwọn gangan náà mọnú gbó wọn náà gangan náà ń dáná sun àwọn Boko Haram ń dáná yá wọn ní àsán tágẹ́ẹ̀tì àwọn náà wọ́n ní 10 náà rẹ́ lọ́rùn wọn ló mọ̀ ga o 10 tán ẹ jẹ́ á gbọ́ bó ṣe ṣẹlẹ̀. We are living here because of the insecurity. This is our brother that lost his life. He's living here, but he went there to defend our land. He's the head of our vigilante for corporate village. Unfortunately, they attacked them, they killed about 10 of them, they injured 1 of them. And now that is the reason why we are here mourning because of what exactly happened. I want to confirm that indeed, for quite some time now, the insurgents have been attacking our communities within the Dukoba and Yadel district of our local government. I made efforts to see whether the Air Force that we used to have in Adamawa State Station in Yola could even come and support. But only to hear that they no longer operate in Adamawa State, they only operate from the Borno axis, which has therefore made it difficult to really even give our hunters real support. I appeal to the federal government to take into account the peculiar environment, particularly this Sambisa connection, and therefore put more support in order to bring these attacks to a final end. náà lè rí yẹn o ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ló jẹ́ brọ́dà ìkànnú àwọn tán pa tó jẹ́ ẹgbẹ́ vigilante wọ́n ní wọ́n sì ń gbìyànjú ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ ìjọba ò ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú nǹkan ọjà wọ́n ń báànú wọn náà ní òfin ní kẹ́ ẹ mọ́ gbélé òfin ní kẹ́ ẹ mọ́ pẹ̀lú tó sì já wọn gan náà mọ ojú ọ̀nà sínú oko wọn àwọn gan ló yẹ kán gbé nǹkan ọjà lé lọ́wọ́ nígbà tá ẹ bá ní kán rè dojúkọ Boko Haram pàápàá jùlọ níbi tó súnmọ́ Sambisa wọ́n ní connection wà láàrin ibi tó ń sọ yìí sí Sambisa táwọn yẹn sì ń gbé rọ́kẹ́ẹ̀tì tán gbé oríṣiríṣi nǹkan ìjà olóró wọ́n ń dojúkọ àwọn àmì gan wọ́n ń pa àwọn àmì bá a ṣe ń sọ̀rọ̀ gan ní ìsìn àwọn tán ni wọ́n kú ní Yobe tán ní àmì 4 àwọn kan 11 ni wọ́n ti gbé à ń dúró de kí àwọn àmì fúnra wọn àwọn aláṣẹ wọn kan fẹnu ara wọn sọ ní bẹ́ẹ̀ náà ní bí wọ́n làwọn kàn sí àwọn tí iléeṣẹ́ ológun ojú òfurufú tó yẹ pé wọ́n máa ń gbèjà àwọn tẹ́lẹ̀ wọ́n ní àfibọ́n ṣe yọwọ́ wọ́n náà sọ wípé ibì kan làwọn wà juridisa àwọn ò tí ì débẹ̀ yẹn báyìí wọ́n ní ìdírè táwọn aráabí ṣe ń pa wọn nípakúpa imagine èèyàn 10 nínú àwọn vigilante àwọn ló bá lọ. ó dá okùn nìbọn ró ẹjá wá débi eléyìí tó lè jẹ́ a lè pè ní comfort news ìròyìn tó lè múnú èèyàn dùn díẹ̀ wípé iléeṣẹ́ ológun náà gbìyànjú wọ́n sá sọ wọ́n ní Zamfara wọ́n náà pa 5 wọ́n ní ẹ̀yin náà gbìyànjú wọ́n sì láwọn ọ̀gá tí ẹsẹ̀ wọn rinlẹ̀ dáadáa wọ́n náà ní àwọn pa o wọ́n wá ní àwọn ọ̀gá wọn 5 tán ni wọ́n pa yìí ní àwọn ọ̀gá Boko Haram àmì eléyìí tó jẹ́ bóyá ẹgbẹ́ ISWAP ní bóyá ẹgbẹ́ Boko Haram ní kankan náà tiẹ̀ làwọn méjèèjì bóyá Lakurawa ní bóyá Mahmuda ní èyíkéyìí tó lè jẹ́ nínú wọn ṣùgbọ́n àwọn ọmọ iléeṣẹ́ ológun sáà láwọn pa 5 wọ́n sì kó nǹkan ìjà wọn lẹ̀ tààrí láwọn ọmọ Nàìjíríà bá tún bí wọn wípé òkú wọn dà nígbà tẹ́lẹ̀ pọn 5 ẹ̀sìn mọ́ kọ́ wọn ẹ̀sìn àárí nǹkan tẹ́ gbà lọ́wọ́ wọn àwọn tẹ́ gba nǹkan lọ́wọ́ wọn dà tẹ́ pa òkú wọn dẹ̀ jẹ́ àárí mo ní kí ló kàn yín bẹ́ẹ̀ ẹ mọ̀ bóyá fi ń ṣe intelligence ní bóyá tán bá fojú wọn síta àwọn yòókù lè sá lọ àbí wọn fẹ́ káwọn èèyàn mọ̀ mo ní ṣùgbọ́n wọ́n dárúkọ wọn náà mo lẹ́yìn lẹ́mọ̀ ẹ̀wọ̀n béèrè òkú àwọn wọn ló yẹ kán fòkú wọn kán fi ṣẹlẹ́yà kán jẹ́ káwọn ọmọ Nàìjíríà rí mo náà sà láwọn pa 5 bó ti ẹ̀ jẹ́ wípé ẹnu wọn kọ́ láti máa gbọ́ tó bá pa ọmọ iléeṣẹ́ ológun wọn ìtúfọ̀ ó dìgbà tí gbogbo ayé bá ti gbé kan tó wá túfọ̀ wípé nǹkan sí àwọn o ṣùgbọ́n àmọ́ retí confirmation ìròyìn yẹn lọ́wọ́ wọn gangan ó lè já kó ń bẹ́ o ó ṣe ń lọ Nàìjíríà nìyẹn o kìí ṣe tuntun o gbogbo níùsì bí ṣe máa jẹyọ nù kọ́ lọ́n ṣàánú wa
ní báyìí ẹjọ́ sáré dé ọ̀rọ̀ òṣèlú nàìjíríà kákan ọ̀rọ̀ amúwa ní fẹ́ẹ́rẹ́fẹ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí bọ̀dà lérè ọláyínká sọ agbẹnusọ òbí torí lẹ́nujọ́ mẹ́ta yẹ́ rí bí bọ̀dà adélé mọ̀ọ́mọ́dù wọ́n ti ẹ̀ sílé kan abáwọn yọ wọ́n sílé ní ànàkọ́hùn ní mọ̀dẹ́kẹ́ wọ́n kọ́ ilé family house. Ó dá ìyún kan la wá sọ akànfẹ́ mẹ́nu já ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́nujọ́ mẹ́ta wọ́n ń lọ káàkiri wọ́n sì ń gbé sórí gan tó jẹ́ wípé bí ìgbà tán àtáàkì Wike àti ààrẹ Tinubu ni táwọn èèyàn sì ń sọ wípé gọ́n sọ̀hún ọ̀rọ̀ rẹ̀ mẹ́kì mínì ọ̀rọ̀ rẹ̀ mú yẹ̀sì wá ṣùgbọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni wípé Wike ló wá rán ọmọọṣẹ́ wọn sí wọn báyìí o wípé orúkọ ọ̀gá àwọn tẹ̀tí ẹ̀ dárúkọ ẹ̀ agbẹnusọ Wike bọ̀dà lérè wọ́n gbóhùn sókè wọ́n ní ẹ mọ̀ dá bọ̀dà Muhammadu Délé lóhùn o wọ́n ní kì í ṣe jọ́nálìsì wọ́n ní parọ́ fún yín ni o wọ́n ní fọ́tóbùkù ní í ṣe òun ní odidi ovation lẹ́ ń pè ń fọ́tóbùkù wọ́n ló ti gbowó lọ́wọ́ Àtíkù wọ́n ló gbà ju 500 million naira lọ wọ́n ní ẹ pé ta káwọn mójúkojú káwọn pàdé ara àwọn lẹ́sẹ̀ ògbèjì nù léèwé ìròyìn Arise pé eléyìí kì í sọ̀rọ̀ wípé àwọn bà ló kọjẹ́ kì í ṣe libel kì í sì ṣe slander wọ́n ní àwọn ọmọ táwọn ń sọ kó wá sọ pé òun ò gba owó lọ́wọ́ Àtíkù wọ́n nítorí ẹ̀lẹ́nu rẹ̀ ṣe ń jó belebele tí ń ṣe bí ẹni tí ń jẹ ṣùgbọ́n mo ní bẹ́ẹ̀ náà tanu bá Rufai wọ́n ní Rufai ò ka journalism wọ́n ní iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ husbandry wọ́n ní oyè ó mọ tẹ̀lé àwọn Fulani herdsmen darandaran káàkiri mo ní pé kò yẹ kó wà lójú kámẹ́rà pé wá bọ́ta ó lòun journalist wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn bẹ́ẹ̀ náà dọ́gbọ́n tanu bá èdè Yorùbá wọ́n lẹ́ ń bá ṣe tó ṣe kọ́ọ̀sì èdè Yorùbá bí bọ̀dà Délé Muhammadu ṣe wọ́n ní iṣẹ́ tíṣà tàbí akọ́mọlédè tàbí kórè gba iṣẹ́ babaláwo kórè mọ́ dífá wọ́n ní iṣẹ́ tó yẹ kí mo ló mọ̀ ga o torí politics náà wá mọ àlà pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ kẹ́ ẹ mọ́ tanu báyìí ràn yín ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu inú gbọ̀ngàn ṣe sọ ó pinyìn kì létí tèmi àwọn ọ̀rọ̀ wọn pinyìn kì torí ọ̀rọ̀ politician ni. Oga Ruben Abati, you said Dele Momodu have been in journalism for a decade. You see, we mix things too much. It is better for us to say that Dele Momodu has been in the business of publishing photo album. When you are publishing photo album, it's different from being a journalist now. Listen, let me continue, I beg. He was publishing photo album. Ovation was a photo album now. It was a photo book. So when you are for publish photo book, how does that make you a journalist? It's just like some people who are on-air personality, OAP. And we also call them journalists. What I said yesterday, I stand on it. Because he has that antecedent. When he was publishing that photo book called Ovation Self, what was he doing? Going to military generals' houses, military people to go to his houses, to the houses to take pictures and publish pictures as photo album. That's what he was doing. So he came yesterday and I said that is what he is doing. He is doing because of his stomach. I stand on it. Because this is not the first time. He did the same thing for Rotimi Amechi. He did the same thing for the FCT minister with Wike. He did the same thing for Saraki. He's doing the same thing now for Atiku. And the issue here is that one of the aberration of the PDP aberration has produced is Dele Momodu. I had him being introduced as PDP chieftain. As how? When did he become PDP chieftain, for Christ's sake? Somebody who joined PDP 2022 has suddenly become PDP chieftain. PDP chieftain as how? Is that how to become a chieftain of a political party? He's merely a member of PDP who joined the PDP 2022 and he does not know the workings of the party. If he knows, he won't come on TV to start talking about zoning to southeast, zoning to south-south. PDP does not do zoning to southeast, south-south, northeast. Ogbeni Momodu said yesterday that Atiku supported President PDP picking his candidate from the southeast. The same Atiku that already obtained nomination form to contest. He already obtained expression of interest form. Even before the zoning committee finished its job. PDP had not come out with zoning formula. PDP had not said, oh, we are zoning to north or south or even southwest. Atiku has obtained form. So when you already obtained form, how can you now be talking about you want the ticket to be sold to the southeast? All these things are just trying to be clever by half. Okay. I want to set some records straight, and these are facts. I deal with facts alone. Dele Momodu got his first job with African Concord magazine in May 1988. Then he also worked at National Concord, Sunday Concord, Business Concord, and the Yoruba newspaper Ishokon. And afterwards, he went on to Classic
another magazine outfit. At some point, they said he was the highest paid editor in Nigeria. So the assertion that it was a picture book Dele Momodu was making, that's not true, because he only set up Ovation in 1996 after I went on exile. So, and I'm not sure you're going to call the likes of Concord, a prestigious newspaper outfit, a picture book in this country. Fact one, taken out. Secondly, I want you to provide us empirical facts that Dele Momodu is on Atiku Abubakar's pay list. Probably, maybe bank details you are privy to of how he's being paid and other factual evidence to support your claim. Well, are you done? Yes, I'm done, sir. You are done with your facts. But you miss out one fact. You miss out the fact that Dele Momodu went to university to study Yoruba. On the normal thing, when you study Yoruba, what are you supposed to become? Are you not supposed to become something like maybe a teacher, or probably you have studied Yoruba in the process, maybe you also studied some parts of FIFA. You're supposed to have become a Babalawo now. So how do you come out and tell me that somebody who did not study journalism, because me, I studied journalism. And that is why I'm saying that for you to be called a journalist, you must have studied journalism somewhere. He did not. Even you that you are talking to me now. Listen to me. You brought fact. No, let me finish. You brought out facts. Let me also give you fact. Oseni Rufai, you studied animal anatomy. And you are in Arise as on-air personality. You cannot face me and call yourself a journalist. I will agree with you. Because you did not study journalism. I did. Dele Momodu did not. So he cannot face me and tell me that he studied journalism. He's a journalist. I am a journalist. Dele Momodu is not, because he did not study journalism. Simple. Okay. For purposes of public education. Look, what we did, what happened, the people who came before us, Stanley Makebu and all, other leaders in this profession in Nigeria, what they did was to design a multidisciplinary perspective for the practice of Nigerian journalism. And that was why you will find people from various disciplines. At the Guardian, we had somebody who had a master's degree in architecture, who was in charge of housing. We had people who studied science, who were in charge of the science pages. We had people who had military background, managing the defense section. So it's not as if in the modern age, you must have a mass comm, a degree or have particular specializations. So it's a multidisciplinary field. I think I have a right of response. Mr. Leary, I asked you a clear question. Can I finish? No, let me finish. Okay, respond to you. Let me respond to Ogaruben, your Oga first. I'll come back to you. Let me respond to your Oga first. You see, Nigeria Press Council, there is a guideline. Before you can be called a journalist, you must have a diploma in journalism. That is the standard. Go and read provision of Nigeria. Go and read it. Okay. So you must have diploma in journalism. Okay. And even NUJ will tell you that you must. That was the reason NUJ set up International Press Institute for people to be trained as journalists. That was the reason. The reason NIJ was set up was for people to be trained as journalists. For you to become a journalist, even if you have obtained degree, you must go to either NIJ, International Press Institute, to do a diploma, a 1-year diploma in journalism. That is the standard. If you have not done that, to my mind, you are not a trained journalist. Okay, Mr. Leary, a couple of things. Number one, I asked you a question and you pivoted. Rufai Oseni was not the subject matter. The fact, at first, your assertion was that Mr. Dele Momodu was printing a picture book, and I proved you wrong by giving you facts that I worked with Concord, a reputable outfit. I'm no longer hearing it. And for your education, it's obvious you don't even know that journalism is broad. And there needs to be a lot of education. There's multidiscipline in journalism. And I have also done a lot of work and a lot of training in this business across board, being a journalist for over 20 years. So your assertions are wrong, and obviously it is incumbent on you to get a lot of education. But the question I asked you that you pivoted from was for you to prove the matter. You made an allegation that Dele Momodu is on Atiku Abubakar's payroll. I want you to provide evidence of bank transfers and how Atiku Abubakar has been paying Dele Momodu. We want facts only, and we don't want any form of digression. We just want facts on this matter. You made an allegation, so you should prove. You see, you were the one trying to digress. When Dele Momodu was here yesterday, he made the allegation. You did not puncture his allegation. You did not defend me. Now I am here talking about Dele Momodu. You are the one defending Dele Momodu. And I will suggest that next time you are bringing Dele Momodu, bring me too. Let him sit and I sit, so that the two of us cannot be the one talking. You will not be the one talking on his behalf. Mr. Leary, answer the question. Mr. Leary, just answer the question. Listen, I will answer your question. Yes, please. I will answer your question. And don't also be forceful about people to answer the question, because I have right not to answer your question. I will answer your question. Dele Momodu was Atiku's campaign spokesperson, and he collected money. He cannot tell me that he did not collect money. We're running into millions of naira, more than 500 million.
He can let him come here, sit on your studio, look me in the eye, and tell me that he has not collected more than 500 million naira from Atiku Abubakar. Let him come and face me like this. Bring him to this studio and bring me too. Don't be the one trying to defend him. Bring him. You can reschedule this program for tomorrow. I'm here. I'm half time. Bring him here. Let him sit here. As spokesperson of Atiku's campaign, did he not collect money? Okay, Larry. Yes. Let's leave personality issues. The personality side, persons have the right to defend their own integrity. You said Aredele Mamadou has a degree in Yoruba. He also has a master's in literature in English. But let's leave all these personality things. Now, let's talk about... I should be writing books now. Let's talk about more substantively. Abẹ́rẹ́ sẹ́yìn náà ti rí nǹkan sọ politics torí òṣèlú rèé o. Ká ní oníkálukú wọn tó lọ school wọ́n ti rí nǹkan gidi tí ìṣe Nàìjíríà tó dá lórúkọ mọ́ sápàtà àwa iná ta sàkàntìn ìdí ẹjọ́ ìdí journalism labára wa ṣùgbọ́n ṣé èèyàn kan wá lè fọ́ lálẹ́ fẹ́mi wípé èmi ń ṣe journalist. Àwọn tó kọ́ àwa gan níṣẹ́ àwọn àìsẹ́rẹ́ àwa gan àwọn tí bá ń wò mí àwọn kan wà níbi tí wọ́n wò mí tó yẹ pé wọ́n lè jẹ́rìí wọ́n lè pè on live show ká ní live show là ń ṣe tó jẹ́ pé ìmí inú wọn ti wà ní UK ní ìsìn ìmí inú wọn ti wà ní USC tán wá kọ́ṣẹ́ nínú studio tàwa tán ti NUJ wà kọ́ṣẹ́ bẹ́ẹ̀ ni tán ti NUJ wà kọ́ṣẹ́ tán náà ti lọ NUJ tán pé wọ́n lè dá ka script wọ́n lè dá kọ script gbogbo nǹkan kọ́ wọn bẹ̀ náà nìyẹn. Then nǹkan kan tó wà important jù ní ethics. Ìwọ tó bá wá ní orí ọ̀fẹ́ láti gba tutorship lábẹ́ ẹni tó ń bá dárúkọ àwọn ọ̀gá mi ní industry ẹ̀yin gan mọ̀ wípé abalájọ asádùpẹ́ lọ́wọ́ Ọlọ́run o èmi ò lẹ́yìn jẹ́ o ṣùgbọ́n gbogbo àwọn journalist àmọ́ fi gàgbàgà ni kì í ṣe ọ̀rọ̀ ẹnu kì í ṣe kìíní mo dẹ̀ mọ̀ ethics mo mọ̀ discipline torí àti lùpọ̀ nídìí èyí yín kọ́ la wá sọ wọ́n tún dọ́gbọ́n wọ́n ta ẹnu àbùkù bá ìran Yorùbá pé gbogbo ẹ̀yin àwọn tó bá ń ṣe kọ́ọ̀sì tán lọ kọ́ Yorùbá yunifásitì pé tíṣà nìkan èmi ò sọ pé tíṣà ò dá o it's a good thing Nàìjíríà ni wọ́n ti pọ́n tíṣà lé o torí tíṣà ti ń kọ́ yẹn téèyàn fi ń soríire Nàìjíríà náà ti pọ́n tíṣà lé ṣùgbọ́n ṣé dandan ni ifá náà sì rè kì í ṣe nǹkan kékeré wọn mú dáadáa ni ṣùgbọ́n kéèyàn kọ́ language kò sí téèyàn ò lè fi ṣe kò sí ìlú òyìnbó sì rèé kò dìgbà tó bá ó láwọn sẹ́kàn tó jẹ́ wípé bó o bá ṣe nursing o ò lè ṣe kọ́ọ̀sì míì kan tó gbọ́ òṣìṣẹ́ kọ́ọ̀sì nursing náà ló ṣe tó o bá ṣe medical doctor o ò lè lọ mú certificate kọ́ọ̀sì míì wá ṣùgbọ́n àwọn sẹ́kàn wà téèyàn lè ṣe kò di dandan àìmọye sọ̀rọ̀sọ̀rọ̀ ni ò lọ NUJ tán sì ń sọ̀rọ̀ ju ẹlòmíì tó ló ń lọ NIJ lọ jàre NIJ jàre tán sì ń sọ̀rọ̀ ju ẹlòmíì lọ Institute of kini kò di dandan kì í ṣe dandan pọ́n ṣùgbọ́n tó bá jẹ́ pé torí owó náà ni Bọ̀dádélé ṣe ń lọ káàkiri tí ìṣepọ̀rọ̀ Nàìjíríà ló ká wọn lára a jẹ́ wípé àwọn olóṣèlú yìí ẹni tí sì ń sọ̀rọ̀ yìí náà òun náà ìkókó ọbẹ̀ rẹ̀ lòun náà ń sọ tó rágbẹnusọ èèyàn kan ni òun náà wá ṣiṣẹ́ tó ń gbowó rẹ̀ gẹ́gẹ́ bí owó oṣù ni nígbà tí Délé náà wá sì gba owó lọ́wọ́ Àtíkù tó náà ń ṣe agbẹnusọ ọmọ Nàìjíríà tán dà lórí irú tó ń fi wọ́n gbá bọ́ọ̀lù síra wọn àánú tiwọn ló ṣe mí torí kò séèyàn kan tó fáwọn lówó láti gbọ́ ọ̀rọ̀ tí ń confuse wọn abẹ́rẹ́ nígbà téèyàn méjì wọ́n sì ju méjì lọ tán wá ń confuse ọmọ Nàìjíríà tá wá ní san owó fún ọmọ Nàìjíríà láti tẹ́tí gbọ́ confusion yìí. ẹja wá dé orílẹ̀-èdè Saudi Arabia níbi tá a ti ń gbọ́ tán sọ wípé Saudi ní ìjìyà tuntun rèé o fún gbogbo ẹni tó bá wọ ìlú àwọn láìtọ́ ọmọ ní àwọn tí ń wàwàkúwà lọ tán rìn kiri náà nítorí mi ò mọ̀ táwọn èèyàn ń wá kiri tán jókòó tán mọ iye ara wọn tí Saudi náà wá ń fọwọ́ lálẹ̀. Wọ́n ní ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ abẹnu lórílẹ̀‐èdè Saudi Arabia ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun báyìí lórí àwọn tó bá wọ ìlú wọn láti ṣe ájì lọ́nà àìtọ́ gẹ́gẹ́ bí ẹ̀ka náà ṣe ṣàlàyé owó ìtanràn tí í ṣe 20,000 riyal 20,000 riyal owó ìlú náà ní ẹni tó bá lu òfin yóò san ògbó ọ̀nà náà fi ń wówó lára àwọn ọ̀ràn tí èèyàn lè dá tí ó fi lu òfin ní
kíkó àwọn èèyàn wọ Saudi lọ́nà tó lòdì sófin. Pípèsè ilé ìgbé fún àwọn tí kò ní ìwé àṣẹ láti ṣiṣẹ́ hajj, gbígba visa fún wọn tàbí pípèsè ìlànà mìíràn tí yóò gbé wọn wọ̀lú nípa ìgbà tí òfin yóò bẹ̀rẹ̀ tí ó gbéra sọ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù Dul-Qida, èyí tí í ṣe ọjọ́ 29 oṣù kẹrin. Ó ti bẹ̀rẹ̀ ń pẹrẹwu ọdún 2025 yìí títí di ọjọ́ 14 oṣù Dul-Hijjah, ẹ̀yẹn ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2025. Wọ́n fi kún pé ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ níbi tó ti ń gbìyànjú láti gba ọ̀nà ẹ̀yìn ọ̀nà ìdákọ́ńkọ́ ṣiṣẹ́ hajj yóò bá ara rẹ̀ nílùú rẹ̀ ní kíákíá. Wọ́n ní wọ́n tó ní visa tourist ṣùgbọ́n tó ní visa hajj. Ṣé rí àwọn visa yìí ó pé lóríṣiríṣi o. Visa tourist wà bó ti ẹ̀ jẹ́ pé visa hajj náà abẹ́ visa àlejò ló wà, ṣùgbọ́n kátígórì kan ni. Ọ̀tọ̀ ni ẹni tó fẹ́ lọ́bẹ̀ lọ ra ọjà tó kàn gba ìmí business visa wà, ìmí tourist visa náà ni tó jẹ́ wípé ó kàn fẹ́ kì í dandan kọ́ ni kàn ṣe hajj kó tó lọ. Ṣùgbọ́n nígbà tí hajj visa àti hajj wà lọ́tọ̀, kì í ṣe visa category visa kan ló wà lábẹ́ tourism visa, kì í ṣe category visa kan. Àwọn kan fẹ́ lọ sí wọ́n fẹ́ lọ mí 5 days. Ṣé ti ẹ̀rí àwọn Europe yìí, mo ti rí èèyàn tán fún ní visa 5 days rí, mo ti rí èèyàn tán fún ní visa 12 days rí, 1 week 7 day ó yapa. Wọ́n láwọn fẹ́ wá sí training, wọ́n kàn ra fún ọ bóyá ọjọ́ 3 ló fẹ́ fi sí training, wọ́n kàn fún ọ lọ́jọ́ 4 sí. Àìmọye àwọn èèyàn tí wọ́n gba visa báyìí kò sówó tán fẹ́ fi ra tíkẹ́ẹ̀tì, visa sì jóná mọ́ wọn lọ́wọ́. So ó ní oríṣiríṣi category of visa. Ó ní wọ́n tó ò bá ti ní ti hajj tán bá mú ọ tán rí ọ tó yọjú sí hajj yóò lé o. Wọn ò fẹ́ sọ̀rọ̀ lórí àwọn aráàbù yìí, ìwà wọn ò dáa, wọn láǹkùrí rárá, wọn nífẹ̀ẹ́ èèyàn kankan. Wọn sì rán yín bóyá wá ń ṣe hajj lọ́dọ̀ àwọn abẹ́ ìwà ṣe hajj, wọn nífẹ̀ẹ́ èèyàn kankan o. Gbogbo ìròyìn wọn tá à ń gbé jákò ń bẹ́ẹ̀ já lọ sínú stúdíò. À ń lọ tààràtààrà sórí ọ̀rọ̀ ti Seyi TINUBU nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Tá a ti gbọ́ ti president nance, wọ́n ní bọ̀bọ́ yẹn ò kì í ṣe president nance o, wọ́n láwọn olóṣèlú ló ń lò ó. Bá a ṣe gbọ́ òmúlélẹ̀ tó wà ń bẹ̀ náà nǹkan, ta ni olóṣèlú ò lò wọn àbí wọ́n ní irú kan ní gbogbo wọn. Ṣùgbọ́n as we speak wọ́n ní ẹni tó jẹ́ president nance gangan là ń mú bọ̀ wá fún yín. Faction nance president tó fẹ̀sùn ìjínigbé kan ọmọ ààrẹ Seyi Tinubu ti ń pariwo ojú òun o, ríro títa ni o. Ó ní wọ́n fẹ́ sọ òun di àfin tí kì í ríran ọ̀sán o, bàlúbàlú ń tàfin o. Ó ní ẹ̀rù ń bà òun kí ojú má rí léde òun. Ṣùgbọ́n ó wá ń jọ bí ẹni wípé àwọn òótọ́ kan ti ń fara hàn, wọ́n ti ń jẹyọ, bó tilẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ nance president kejì náà, nítorí nance president di méjì báyìí àbí, ṣùgbọ́n wọ́n lẹ́yọ kan ni òun náà ti sọ̀rọ̀. Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà sọ̀rọ̀, gbogbo wọn láwọn ò mọ Àtíkù Abubakar tó ní Seyi náà òun o, láwọn ò mọ̀ rí, àwọn ò mọ̀ gẹ́gẹ́ bí nance president ẹyọ kan làwọn ní. Wọ́n ní Àtíkù ọ̀tá Tinubu ló rán níṣẹ́. Mo ní sẹ́fẹ́ mọ̀ confuse wa ni, Àtíkù ti di méjì. Wọ́n ní kí n farabalẹ̀ gbọ́. Wọ́n ní iṣẹ́kíṣẹ́ ló sì ń jẹ́ nítorí pé kò fìgbà kan wà nípò nance president nance rí. Àyá ní wọ́n ṣe wá jọ ń jẹ́ orúkọ kan náà báyìí. Mo ní ibi tó ti ń confuse mi nù. Wọ́n ní Àtíkù Abubakar lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní Àtíkù Abubakar tó ti jẹ́ igbákejì ààrẹ rí nígbà t'Ọbásanjọ́, wọ́n lòun ló wà nídìí ọ̀rọ̀ tí ń ránṣẹ́. Mo ní ó ṣe ẹ̀jẹ̀ wá, wọ́n ṣe wá jọ ń jórúkọ, ṣé wà àwọn jọra ni, tórúkọ wọ́n ṣe wá jọra o. Mo rò pé èmi ni mi ò gbọ́ dáadáa ni. Wọ́n láwọn eléyìí gan-an tó fẹ́ sọ̀rọ̀, èmi ò gbogbo wọn olóṣèlú ni hàn, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn ká lè fi ṣe justification sí ọ̀rọ̀ tí ń já àwọn ìrìn tán fẹ̀sùn kan Seyi Tinubu. Gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ ní ìsìn ń jọ bí ẹni wípé àwọn stúdẹ̀ǹtì náà dá sẹ̀ríà fún tó ń wá ń lọ orúkọ Seyi Tinubu mọ́. Wọ́n ní gbogbo wọn náà ń gbàbọ̀dé fáwọn stúdẹ̀ǹtì, torí nígbà táwa ń jẹ́ stúdẹ̀ǹtì, nígbà táwọn brọ́dà wa náà ń lọ skul, stúdẹ̀ǹtì làmọ̀ tí wọ́n jàjà òmìnira. Tí stúdẹ̀ǹtì bá pe àlùtá àpòpè kan lọ́jọ́ sí, mo ń bọ̀ àmú wọnú stúdíò, mo pè kan lọ́jọ́ sí
nígbà tá à ń bá àwọn Coca-Cola fa wàhálà lọ́dún náà lọ́hùn èmi ò mọ̀ kan ti yanjú ọ̀rọ̀ student SUG president wa kò tí ì wá sọ fún wa wípé ìjà ti parí ó bẹ́tà ti rí nínú publication lẹ́sà òkè ló ti ṣẹlẹ̀ lọ́jọ́ náà a ti rí nínú publication èmi ń bọ̀ láti lé ni meanwhile èmi tí owó ti tán lọ́wọ́ mi mo sì mọ́ gara mọ́ ṣe big boy mi ń fẹ́ lọ lé lọ gbowó mo ti lọ lé ti pẹ́ báà mi sì rè àgbẹ̀ náà ń ṣe àròkò bọ́dúnlé kì í ṣe àwọn àgbẹ̀ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú osadep pẹ̀lú state government Ọ̀ṣun state agricultural development project náà pè ńgbà náà wọ́n gbé machine kan báyìí fún wọn machine pupa báyìí ti bí honda àwọn tó bá rántí ńgbà náà báà mi wọ́n ti wá pèpèpè wọ́n ní mi ò ní lọlé mo dẹ̀ big boy dẹ̀ ní mi lóòótọ́ mo ti ń lo mọ́tò mo ti ń ṣe àwọn iṣẹ́ kálọ́mọ́ ṣiṣẹ́ ń wọ́ọ̀f kálọ́mọ́ àṣẹyìnwá àṣẹyìnbó owó ṣáà ṣẹ̀fẹ́rẹ́ lọ́wọ́ mi kò sóúnjẹ ńlé ṣùgbọ́n mo lọ́rẹ̀ẹ́ kan ọmọ bàbá champion tó bá ń wò mí ọmọ gbọ́ ní ìsìn dádì rẹ̀ máa ń ya fọ́tò ní kìíní so wọ́n máa ń gbé wa gan ibi àìmọ̀yà so bí mo ṣe ń bọ̀ látẹnu entrance mo kàn gan ní mọ́tò Coca-Cola ni that was the first day nígbà tán ti lẹ́yìn ìgbà yẹn pépà ti gbé nínú news wípé NANS káàkiri Nàìjíríà wọ́n ti bá àwọn Coca-Cola yanjú ọ̀rọ̀ wọn ṣùgbọ́n wọn tí já wà lábọ̀ ṣé tí mo rí mọ́tò Coca-Cola báyìí mo kàn pé great Nigeria student o mo kàn gbọ́ yéé gbogbo ẹ̀ kọ́kọ́ pa lọ́lọ́ ṣùgbọ́n driver tó ń bọ̀ mọ́ nǹkan kan àwọn security ń kì mẹ́sàn-án mẹ́wàá mo tún ní great Nigeria student o ṣe rí tí àwọn èèyàn àtòkò àti gbogbo ẹ̀ àwọn tára ti gbẹ̀ kan ṣe rí tí wọ́n bo síkìtì lè rambo ṣúgà ṣe rí tí wọ́n bo truck àwọn bíi ti driver àyànjú gbogbo ẹ̀ ṣe wá rí ibi táwa student bàjẹ́ sí ni wípé kò sí kankan tó mu kóòkì ó lọ bẹ̀ láti lọ mu kóòkì o á fọ́ gbogbo ẹ̀ dànù tí ẹni tó jẹ́ SUG president bá ń gbọ́ ní ìsìn yọmọ tó bá rántí yọmọ pé àṣewọ ló pàlùtà ṣẹ́rí kò tí ì pẹ́ sígbà yẹn tí ẹ ju ìgò kóòkì ló bá mi lórí àṣebá mi ti wá ìwọ ọmọ tó wà lé wọ́n ti di iṣu di gbogbo ẹ̀ di àṣebá mi ń wò mí champion tó rántí àṣedádì mi ń wò mí kọ́lọ́mbà fọ̀rùn kẹ́bàá mi wọ́n bá gbé ẹ̀rùn sàpà gọ́lọ́gọ́lọ́ wọ́n rí ọ̀rẹ́ wọn tó jẹ́ bàbá champion wọ́n bá gbé iṣu gbogbo ẹ̀tàn dì wọ́n gbé fún wọn wọ́n ń wò mí báyìí wọ́n tún gbẹ̀gbẹ́ mi fẹ́ à ń ṣe wàhálà àtẹ̀mí borí ṣe rán mi wọ́n bá padà wò pẹ̀lú omijé pẹ̀lú bá mi wọ́n ṣẹ̀ wá narrate yóò tó ọdún kan kí n tó ní ìgboyà láti lọ lé orí fóònù àwọn sá ti dáríjìn ọ sáà mọ̀ bọ̀ wá ẹni tó já fún rẹ̀ jẹ́ bóyá ìyá rẹ̀ nípa ń lè bóyá èmi nì èmi náà wá ṣètọ́jú mi dẹ̀mí mímọ́ wá wọnú mi ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu student ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn president NANS tán ló ní original president ìbò ẹnu rẹ̀ náà báyìí kò jọ original ẹ bá ń tẹ̀sí ilé agbára tó ń fi prevail pé reveal. Well, I'm telling you here categorically as the NANS president that any vice chancellor, rector, find wanting of any dubious character in this network who agitate for their going, they must be removed from office. Because when federal government is trying to do things, policy that will help Nigeria, some people are just sabotaging it, and NANS will not accept that. We'll fight whosoever is found wanting of such character. I can tell you that there is no faction in NANS. Because quote me anywhere that the article, the only 2 times I've seen him in my life, I've talked to him. Whenever he see me, he address me as Mr. President. So what are we saying? I just discovered, if you look the picture going around in the whole media yesterday, you see that I've been snapping around, moving, meeting with stakeholder of opposition party. That is to tell you they want to use him. I told you earlier on, if you remember, one of the reasons for faction is NANS is political affiliation. It has shown that it's the opposition party that want to use it, maybe because of what I just told you now, that they see that some of us are commending the good law and the policy of education Mr. President is doing. So they see us NANS to always oppose government.
But some of us, we are intellectual. When we see policies that pay students and that benefit students, we appreciate it for them to do more. Why are they complaining that we are raising praises on President Bola Ahmed TINUBU? Maybe that is the reason why they want to bring him up. But I can tell you, there's nothing compared to the truth. The truth will always prevail, no matter how long it takes. I was telling somebody in my interview, this online interview this afternoon, they said the NAS president was beaten up. I said they cannot beat me as a NAS president, and the whole country will not be on standby by now. I'm saying it. If he's the NAS president, they should temper with him with me one day and see what it means to be a NAS president. He's not the one who's going around saying something like that. ó tán ní orí yẹn sọ o SUG president lásán gan-an wọn lè nà bẹ́ẹ̀ wọn lè nà SUG president káwọn ti àwọn èèyàn ti ya jáde student yóò ti àwa ló nà NAS president torí ẹ̀ ìgbà tí ó ná náà tí mi ò sì rí reaction àwọn student mo ṣe ń wò pé ẹni yìí bóyá Nancy tiẹ̀ bóyá political party ni ara ibi tí òótọ́ ẹni tó bá jẹ́ student àmọ́ tí mò ń sọ wọ́n lè na SUG president lásán kí nǹkan mọ́ dàrú kẹ́ ẹ mọ́ ti gbọ́ àwọn campuses. ṣùgbọ́n nǹkan kan tó kàn yà àwọn èèyàn lẹ́nu nípa eléyìí tó pera rẹ̀ ní kinní náà ni wípé gbogbo wọn ti di politician wàláì. Nancy ò kì í ṣe báyìí tẹ́lẹ̀ wọ́n ti di politician ṣùgbọ́n irọ́ ni pé ọmọ Tinubu ló náà irọ́ pátápátá ni àìmọye pictures ló wá ń jẹyọ níbi tó ti ń bá Àtíkù ya kínní oríṣiríṣi àwọn opposition tó rán níṣẹ́ mo wá wò báyìí pé wọ́n sì tún ọ̀nà pé ò bá sọ́ra rẹ̀ àwọn student ló nà nǹkan fẹ́ yí mọ́ ọmọ Tinubu ṣe yìí lẹ́sẹ̀ ni. Ṣé ẹ wá rí i tí n bá ń gbé ìròyìn tí mo bá ní apá kìíní la gbọ́ yìí ẹ jẹ́ á gbọ́ apá kejì àwọn kan máa ń wò pé ìwọ bọ̀bọ̀ yìí tó máa ń nísàn láàrin ajé ní mú ní pẹ́kọ́rọ́ bọ́ọ̀bà gbé sí ìyàn kan lẹ́yìn ìròyìn kò sí fún gbígbé sí ìyàn lẹ́yìn téèyàn bá fẹ́ kógojá tí ò fẹ́ wà biased ìtumọ̀ biased ni wípé òun gbé sápá kan òun gbé sápá kan wọ́n ní mo wà biased lórí ọ̀rọ̀ ti Natasha but àwọn tó bá ń gbọ́ròyìn mi pẹ̀lú ọkàn kan wọ́n mọ̀ wípé mo máa tẹnu mọ́ wípé tí Natasha ò bá ní ẹ̀rí pé àwa gan ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí àwọn ńlẹ̀ turuturu àfojú rẹ̀ gbolẹ̀. nídìí èyí journalism ethics journalism náà ni wípé mọ́ fìsàgbà kan mọ́ fìsàpá bí mọ́ fìsàpá ọ̀hún ṣùgbọ́n nínú ẹ̀ náà nínú ìròyìn tiwa àwa máa ń jẹ́ kí àwọn èèyàn mọ ìta believe lé lórí àwa náà sì máa dá sí ọ̀rọ̀ kì í kàn sí pa máa ka news nìkan àwa náà máa lo opportunity yẹn láti ní ó dá ibi tèmi fi sí ilé bí mo ṣe wóore o ṣùgbọ́n síbẹ̀ náà a máa fààyè lẹ̀ fún apá kejì láti sọ̀rọ̀ láti gbóhùn bàbá fààyè ti ọmọ ààrẹ Tinubu lẹ̀ ní ìsìn ṣé ẹ mọ̀ wípé bí ó bá fi dòní ní ìsìn bá wá ń sẹ̀ ń gbélé ìjáde ó yẹ ká ẹ mọ̀ nàka àbùkù sí a ni wípé ṣé bó ti gbàgbọ́ nú ẹ̀ ṣé bó náà ti gbàgbọ́ wípé ọmọ Tinubu ṣe ẹ lọ tún ròyìn ẹ gbọ́ ẹ rí bí a ṣe fi ọgbọ́n gbé kalẹ̀ Ọlọ́run sì ni kì í ṣe èèyàn àti wípé gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o allegedly and reportedly yóò ti yé yín bá òun àwa gan ń lo orí ọ̀fẹ́ ìròyìn wa yìí a fi ń tún nǹkan tó ti mẹ́ẹ̀ sí Nàìjíríà ìròyìn àwọn èèyàn ń gbé ìròyìn fògànná o ẹlòmíì tí ò lọ skul rẹ̀ lóòótọ́ tó bá ti bọ́ síwájú fóònù rẹ̀ tó tan kámẹ́rà ó ti ń kàròyìn lọ́nu wo àwa náà fẹ́ fi dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ wípé bó bá kàròyìn jẹ́ káwọn èèyàn bá ń bẹ̀ kán bá ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀. And the Sahara reporter under 3 hours published 8 different stories about my speech, trying to let people know that I'm castigating President Bola Ahmed TINUBU that is not securing the campuses. You understand? You will have seen the political affiliation in those their statements. But I don't give a damn. I know what I mean and I know what I want to do with the regional campus summit I promised to do for Nigerian students. And you also asked me about peace building. Yes, we have 3 C in NANS. We call it consultation, consolidation before confrontation. I think I've exhausted the first 2 C. Even though I've not launched the confrontation to him. But I can tell you, I've consulted with this same guy. I told you I met him 2 times. And whenever he sees me, he can let me even explain the first one I met with him. Was when I was on my way to airport. The PTDF have a program of empowerment in University of Uyo. I'm going to Akwa Ibom. I've already bought, sitting for boarding. I've already checked in, just sitting for boarding.
when somebody called me that they said some students, have, University of Abuja student, have called, what was his name, Atiku. I say, where? Not up to 1 minute again. I also got somebody called, they say it's in your custody. I say, I'll meet them in airport. I even have to do video call with the person to see. The person said, check your Facebook, you will see what he's saying. Immediately, I opened my Facebook page. I saw that too. Unfortunately for me, my mind does not want them to harm me because I know NANS. There's what we call Mazimo Shishi. If you know you want to declare for NANS, it's just declaring for faction in NANS. It's just as if you went to a market square place and steal. You should know what will happen to you. So, but I know I have the control of the student. I have to cancel that ticket. I have the ticket with me here. I have to rush down where he is. When I met him, he knelt down that, Mr. President, I'm sorry. I said, Atiku, what's going on? Why are you doing all this? He said, please, I should think about it. And that's the first day I told my team, it will be difficult for this guy to opt out of this. He said, I'm a father of 8. You don't know what it means for you to your children to go to bed without food, without dinner? I told him, what's the problem? What do you want? He said, please, I should help him. That even if for me to empower his wife to start working, I said, Atiku, you know, I'm just a new president. But I can assure you, if you have openness, in some parastatal we are visiting, I can get her a job through appealing. But you, join me as a NANS president, be part of my team. Let's continue working. Unfortunately for me that day, one of our leaders came in, trying to confirm to that, am I with Atiku? Is it true that they captured Atiku? But immediately I picked the call. I told the speaker that Atiku is even here in front of the man said I should put the phone on speaker, which I did. And he told Atiku, why are you doing this? Atiku said, well, lie, we've resolved. He was just telling the leader. And I told him we've not resolved. All what we need to do is for you to follow me to media. I'm not forcing you. I told him more than 3 times. If you know you are not okay by it, I will still allow these people to release you and go. But I can assure you the next time they will catch you, I will not come to rescue you. Because Nigeria students know their president. And he told me that that this is cloth, his store. Please, can I get him jalabia? He was even telling the person to buy size 56. And they rush and get him the jalabia. And I make a call to some media house. They asked us to come and address the press. And after the press, I told him, during that process, I was checking for another flight. Because my program in Akwa Ibom is for 11 a.m. So I saw a flight of 7 a.m. to Akwa Ibom the next day. I said, let me book that. So on that process, after the whole press release, where he have agreed that NANS is united, we are one, I told him, okay, go and stay in so there. I will meet you there. He said, no, he's scared, he cannot go that far. Why? Okay, where do you want to stay? He said, he's even having some debt. I said, I don't have money. Look at my account, this is what I have in my account. But if you know you can get a hotel, stay, I will be back in 2 days so that we can resolve and talk more. He said, no problem, Mr. President. I made a transfer of 500,000 naira to his account. I have the receipt. And he said, thank you. And he left. When he was going, he still called me back that he have not eaten. To tell you how dramatic this was. I still called my people, my ESCO, please take him to a restaurant, let him eat and go. So when he was going with them, me, I'm on my way to the hotel too, so that I can leave the next morning. But I told him when he freshened up, he should call me, I will come so that we'll talk. So after I left there, they said when he was going with them, he started telling them that he wish I can give him director of contact action and mobilization so that I said no problem. When they told me on phone, I started calling him. He did not pick the call till the day I was called by a security agency that they said they kidnapped Atiku. I said, how will I know? I'm on my way to Ministry of Education to pay a courtesy visit to Minister of Education on this net fund matter and the other scholarship, federal scholarship board. People have been chatting me, sending me message that they've not paid them for scholarship. But I told the security agency that called me that I will make a call. If I can get wherever he is, I will go there to see. Because the last time I spoke to him was when we had an agreement that I'm going to pay him, he's going to give him a director of action and mobilization and to help his wife. Only for that day, when I came there, I saw him, they've already lynched him. I saw his hand with a cotton wool. And I didn't even utter a word to him. Immediately he saw me, he was just saying, I'm sorry, Mr. President. I'm sorry, Mr. President. I was just looking at him. And up to 1 minute, the security people came with their in-laws and they took him away there. So I don't know anything about more than what I just narrated to you. Thank you. Our brother, Atiku Abubakar Issa, who went to the market and caught red-handed as a thief. You know what it means? Well, when you go to the market... That's a strong word. Yes, I'm sorry, but when you go to the market to steal, do you know exactly what will happen to you? That is the situation in a student's environment. They know who their president is. And they know too well that he is not the president of the organization. We have over 40.1 million Nigerian students who unanimously give their consent for Comrade Oladoja Olushola to lead them. Of course, there are so many. He did not contest the election.
There are numerous democratic electoral processes that you must undergo for you to become a leader in NANS. We have structures in NANS. We have the zonal coordinators. We have the national officers down to zonal coordinators, then down to the state, JCC. Then you come to the campus, we have the student union president. Let him come out clean and give us one picture of his campaign in any of our campuses. The point remains that the said Atiku Abubakar Issa did not participate. He did not participate in the electoral process of the last national convention held in Abuja at Old Parade Ground. He was not even in the ballot box. Actually, I had an organization, the Initiative for Leadership Development and Change. I had filed a court case against Atiku Issa on defamatory charges against Mr. Seyi TINUBU, and I know he has nothing to do with that agency or that organization. And Seyi has done what he needs to do by coming out openly on the internet to discredit whatever that was said against him. And the better way to actually treat false news is just by ignoring it, because they say empty vessels make the loudest noise. So there's no need to make noise for Mr. Seyi TINUBU, because he believes that he's innocent and he has nothing to do with these accusations from the so-said political sponsored factor president. So he will just watch and hope that Nigeria vindicates him, because this is a country he's trying to do his bit as the son of the president. And I must be sincere to you that I now understand why most sons of past presidents never come out to the limelight. They just sit back and just enjoy themselves or whatever it is they gain or earn, because they understand the fact that them coming out to the limelight to play their own part, things like this might happen. So I would just say Nigerian citizens, we're not dumb, we're intelligent people. So we should actually look at the facts of the stories before we come to conclusions. And applaud this person that is trying his possible best to also get the Nigerian citizens to empower them and help them out. You know, despite the fact that he can just sit at home and just answer the president's son, he still comes out, interacts with these youths. Because Seyi is a lover of Nigerian youths doesn't mean that he will be involved in every matter that concerning the youths. Ó níyẹn o, ìkan lára àwọn agbẹnusọ organisation tí Seyi dálẹ̀ ló wá tún sọ̀rọ̀ èyí àti kúrò lọ́dọ̀ ti NANS bó ti jẹ́ wípé ó jọra wọn. Ó ní kò sí ní tó jọ o, ó tún wá fi òkò kan pẹyẹ méjì. Ó ní àwọn èèyàn ń sọ̀rọ̀ wípé bàbá ń fọn ọmọ ń fọn irin ń fọn ọmọ rẹ̀ náà ń fọn wípé nítorí pé Seyi ó ní akíkanjú ló ṣe ń fọn tó jẹ́ wípé ohun tó lè fi fọn wà lọ́wọ́ rẹ̀ pé trumpet wà wọ lọ́wọ́ rẹ̀ kàkà kí pé ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jó lórí àwọn ọmọ tó jẹ́ past president tán fi jáde tó yẹ pé wọ́n kàn máa enjoy owó wọ́n máa enjoy lọ́n tiwọn ni. Tẹ́sí èyí ò fẹ́ ṣe bẹ́ẹ̀, kò fẹ́ dá nìkan jẹ, kò fẹ́ dá nìkan mu, kò fẹ́ dá nìkan gbénú pálọ̀ bí ẹranko, ó fẹ́ kó àwọn yúùtì mọ́ra, ó fẹ́ ṣe bẹ̀bẹ̀ fún àwọn yúùtì, ó náà ní kàríà, ó fẹ́ fi ti bàbá rẹ̀ test grand. Wọ́n ní kàkà tó yẹ kẹ́ mọ̀ kí mẹ́sàn-án mẹ́wàá kẹ́ mọ̀ gbóríyìn fún pé ó kárí ọmọ pírẹsidẹ́ǹtì, ó kárí wá òun jáde lòun lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì, òun kówó lọ nọ́ọ̀tì, òun pín fún wọn, òun ṣe pírójẹ́ẹ̀tì, òun ṣe gbogbo ẹ̀ wọ́n ló yẹ kẹ́ mọ̀ yín Seyi ni o. Ẹ̀wọ̀ ẹja kú òbí ìjáde ọ̀rọ̀ wọn sún wa. Súná lọ́rọ̀ kan wọ́n ti já mọ̀ pé Seyi ò lọ́wọ́ nù nínà rẹ̀ o, ṣùgbọ́n ṣé politicians ṣé wọ́n lọ́wọ́ nínú bí NANS ṣe ń ṣe ìjọba wọn, the management of NANS. Igbó làwọn náà wá di ẹ̀dùn arinlẹ̀ báyìí, orí igi lẹ́dùn ń gbé. Igbó náà ń fààyè gba politics, igbó náà ń gbè sí president ìlú lẹ́yìn. Àbẹ́ẹ̀rí tí tó pèrè president gangan sọ wípé má bá rí VC kankan tàbí kankan nú àwọn aláṣẹ yunifásitì tó bá ní tí ààrẹ Tinubu ń ṣe ò dáa, àwọn ò gbéná ojú àwọn nìkan yọ sẹ́yìn gan ò ti máa play politics báwọn. Ẹ̀yin kan náà lẹ́ ń fẹ̀sùn kan Atiku Abubakar, kì í ṣe politician yẹn o, eléyìí tó náà náà tó lórúkọ kan náà nàjọ ń jẹ́. Ẹ̀yin lẹ́ ń fẹ̀sùn kan wípé ó ń ya picture kiri. Ṣé bá a bá wá picture tí yín náà káàkiri àní ríbi tẹ́yìn náà ti ya picture pẹ̀lú ààrẹ Tinubu? Kí ló dé tẹ́ ń gbè sí ààrẹ Tinubu lẹ́yìn? Àwọn ò ní kẹ́ ẹ má gbè sí wọn lẹ́yìn o, ṣùgbọ́n criticism ní kẹ́ ẹ má fi gbè sí wọn lẹ́yìn. Mélòó náà ti ṣe fún àwọn student Nàìjíríà? Ẹ̀yin náà ti ń pawọ́pọ̀, kò yẹ kí wọ́n ti balance ní ìdí politics rárá. Kò yẹ kán bá yín àti faction àti kò sí faction o. Tí president bá ń ṣe nǹkan dáadáa ó ṣe náà nù, responsibility ẹ̀ ní láti ṣe.
kì í wá ṣe kẹ́yìn wá wọn ní ẹgbẹ́ náà wojú VC kankan tó bá criticize ìjọba ń tẹ̀ ń sọ nìyẹn. dọ́là kò sí bí ìjọba ṣe dáa tó, kò sí bí president kan ṣe ṣèlú dáa tó, ó sì máa ní criticism, ó kàn gbọ́dọ̀ jẹ́ concrete one ni. ìdí nìyí táwọn èèyàn fi ń sọ̀rọ̀ sáwọn náà pé ìyà ń jẹ student lábẹ́ ìṣèjọba yìí, wọ́n ń làágùn gan-an ni, ebi ń pa àwọn èèyàn, àwọn òbí wọn ò rọ́wọ́ mú lọ sẹ́nu, ẹ̀yin ní ẹ̀ ń gbèjà wọn, ẹ̀rí jẹ́yìn gbogbo yín politician ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ òótọ́ wà, ṣùgbọ́n tá a fẹ́ mú jáde ni pé wọ́n ní kì í sọmọ Tinubu ló na Ọ̀gbẹ́ni Àtíkù tó ní ojú òun pa rìdàrìdà àwọn òríran o. ọ̀dọ̀ náà lẹ́yìn gbọ́ yẹn káàbọ̀ padà o, ẹgbẹ́ ta lójúlówó president nance gbogbo wọn ti di politician. irú kan ò ní ìkan ò gbé kan a ní rí jù báyìí lẹ́yìn èèyàn wa o, bó bá dénú yẹn bá pín kó kálé kó kákó o, báyìí ẹ bá yọ ẹ bá fi tẹ́ àwọn olólùfẹ́ yín lọ́rùn, kàn náà fi sọ̀rọ̀ àjìjà kan fi ṣègbádùn fún ọjọ́ Sunday. ọ̀sẹ̀ tá a wá fẹ́ wọ̀ yìí yóò san wá sí rẹ̀ o, dandan ni kó san wá sí rẹ̀ o, ibi ò ní bá wa kò ní bá yín, wọn ò ní gbọ́ bí sí yẹn ní gbọ́ sẹ́mi náà o, títí tá a fi pàdé ẹ bá pín kó kálé kó kákó, ẹ mọ́ bá tẹ love, ẹ mọ́ tẹ like. I love you sincerely. Ọlọ́mọ, thank you for your time. I appreciate you. Ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin bàbá, ẹ ṣé o.